Mami ṣe fídíò lóní fẹ́rẹ́ ń jógí kó má jẹ́ rógbórógbó kan ojú ẹ̀. ó yà yín lẹ́nu ibi tá a gbà wọlé ojú fèrèsé nígbà tá a nàjú ń ta ń ta àkọ́kọ́ rí ìyá àti bàbá arákùnrin kan tó ń pè ní hush puppy ń wọ́n mọ̀ tí ì kí ẹ̀yìn ti wà mi àtàyà àyà òòràn tí ọ̀sẹ̀ mọ̀ ṣe báyìí náà káàbọ̀ jáde sínú ìròyìn ọlọ́mọlé tó di tọlọ́mọlú ti wá di torílẹ̀-èdè tàgbáyé mọ́ wa lọ́wọ́ báyìí kọ́tì ọ̀rẹ́ mi my best friend from Florida yóò dáa fún yín ó dáa wo mo kí yín tẹ̀sán mo kí yín tológun inú abala lérèfé la gbà wọlé arákùnrin tẹ̀ ń wò yìí gbogbo yín lẹ́mọ̀ hush puppy ó ti wà nú ẹ̀wọ̀n ní ìsìn tó ti ń sararin dín bẹ̀ ṣùgbọ́n tó wá yani lẹ́nu jù ní pé àwọn òbí rẹ̀ wá jáde ta mi ò tiẹ̀ mọ bàbá rẹ̀ tẹ́lẹ̀ mo ní sí bàbá hush puppy rèé kò tiẹ̀ fowó mọ àwọn òbí rẹ̀ ìyá rẹ̀ lẹ́kọ́kọ́ rí lálàkọ̀kọ́ ohun tí ò bá tiẹ̀ mọ bàbá sí òye ó mọ̀ yà á bá jọ tí Mohbad ṣe fi kọrin pé how many years lóun ò rí mọ́mì náà 20 years àná sí mọ́mì kì í ṣe Mohbad nìkan o gbogbo àwọn ìyá yìí ọ̀dà fún yín ẹ̀yin ìyá tẹ́ ń jìyàjìṣẹ́ lórí ọmọ ṣùgbọ́n tó wá ń dàbí ẹni pé wọ́n kọ ẹ̀yìn ọmọ yín sí yín wọ́n mọ̀ yín ni o kò sí èèyàn kankan tó kọ̀ yín wọn sí yín wọ́n mọ̀ yín gangan ni o wọ́n náà máa gbàgbé ọ̀la o bóyá àwọn girlfriend wọn sì ni ṣùgbọ́n lọ́rọ̀ kan àwọn bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ti jáde báyìí wípé àwọn ògbàdúrà àkókò ònú ẹ̀wọ̀n o pé kó máa gbé bẹ̀ forever pé kó kọ́gbọ́n pé kó kọ́ òye kórí ẹ̀ pé kó tó di pé wọ́n tù lẹ́wọ́n ní kí ló dé wọ́n ní kì í ṣe pé bóyá torí pé kò fowó mọ àwọn o wọ́n láwọn ò tiẹ̀ gbàdúrà kàn jẹnu owó ẹ̀ wọ́n ní bí òwá ṣe wípé bí ò tiẹ̀ bá wá fi wọ́n ní wọ́n wá pòwe kan pé òṣàbò ò lè gbè mí ó ṣe kúkú fi mí lẹ̀ bó ṣe bá mi ó bá tiẹ̀ mọ̀ pé ò ní ṣàánú àwọn kátẹ̀ náà jẹ́ ń bẹ̀ ní ìsìn àwọn mọ̀ sọ wípé gbogbo ìpètàn bá ń ṣẹ́ pé ọ̀dọ̀ àwọn ni ó mọ̀ wá àwọn òbí rẹ̀ ṣùgbọ́n àwọn ò fọwọ́ sí gbogbo kìíní hàn jìyàjìṣẹ́ hàn náwó nára lórí ọmọ yìí kó fi ṣe dáadáa pé ẹ wá wo ojú ti tán ń gbà pọ́jọ́ kan àwọn gun wọ́n rú wá àbí ọ̀kadà tọ́nu méjèèjì náà láwọn ń gùn wọ́n láwọn tó mọ àwọn ládùúgbò ní ẹ̀wò bàbá wọ́n láwọn sì ń yọ ọgbọ́ bàbá hush puppy nìyẹn o kò tiẹ̀ mọ àwọn òbí ẹ̀ wọ́n ní ìyẹn kọ́ ló dùn àwọn bí kò ṣe wípé ó fi rẹ́bẹ̀rẹ̀bẹ̀ ó fi rẹ́ àwọn lára pé ayé wa mọ àwọn sódì wọ́n mọ àwọn sí bàbá ó lè pé ó sì ní láàánú pé ìyá rẹ̀ fẹ́ para rẹ̀ àwọn yáwó ni owó onírú owó aláta owó cooperative náà fi tọ́ wọn wá ní bí ó bá gbé sọ̀hún kó gbé sọ̀hún wọn ní ó ń dojú ti àwọn ọmọ wa ní ìkúnlẹ̀ abiyamọ ẹ̀ bá sì wà fọwọ́wọ́nú òun náà lè ti kọ́gbọ́n rẹ̀ àmọ́ ibi tó ti rìnnà kó gbogbo eléyìí kì í sọ àìmọye hush puppy Nàìjíríà àìmọye òun náà ó ti kọ́gbọ́n ní ìsìn gbogbo àwọn tó ń fẹ́ lójúfẹ́ àǹjọ́fẹ́ kú àárẹ̀ èèyàn kankan ẹ̀sẹ̀ gírígírí ńlẹ̀ àǹjọ́fẹ́ lọ́rọ̀ rẹ̀ òun náà ó ti gbọ́n ẹjẹ́ ó dé náà ẹ mọ́ tí mọ̀ ṣépè fún ẹjẹ́ ó dé àìlọ́mọ burúkú fẹ́kùn pàjẹ́ yóò ṣe ń jì àbí kílẹ̀ wí ẹ̀yin abiyamọ bá abiyamọ lèmi náà mo ṣe ń sọ̀rọ̀ báyìí o mo mọ̀ pé n tó ṣe ò dá ọwọ́ òfin ó sì ti lọ jẹ̀yà ó bá dé ó bá ti ronú pé ó bá sì wà ronú pé wàdà jẹ́ pé kí ọ̀rọ̀ tí bàbá rẹ̀ sọ ó ṣe mọ́ lára. ẹ̀yà kó ń bẹ́ oníbàyìí ẹja tún dọ́dọ̀ Wike ìyá àgbàlagbà yìí ni ó ń fi ẹjọ́ Wike sùn lórí iléeṣẹ́ tẹlifíṣàn Arise tó ní ẹnìkan wà tó ń jẹ́ Tinda pé òun ni Wike gbalẹ̀ ẹ̀hún fún tí wọ́n sì sọ wípé kò sí nǹkan kan tó ṣe ilẹ̀ ẹ̀hún kò wà dilapidated kò sí pé bóyá ògiri àlàpà wà ń bẹ̀ àbí ògiri kankan lanu lẹ̀ yóò bá ló sì lọ tó bọ̀ wọ́n ní bógiri ìlànà aláǹgbá ò lè wọ bẹ̀ kí ló wá dé tí Wike fẹ́ wo ilé ìyá àgbàlagbà yìí ṣùgbọ́n nígbà tóun àti Rufai yóò fi sọ̀rọ̀ Rufai sọ fún Wike nígbà tí ìsorúkọ Wike lẹ́lọ́ wò níbi tó ti ń rẹ́gísítà company ní CAC ebi Tinda lẹ́lẹ́ bá ń bẹ ìyá sáni rárá o ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ẹnìkejì bá ìyá sọ̀rọ̀ ẹjẹ́ agbọ́rọ̀ tí ẹnìkejì yẹn kọ́líìgì Rufai tó bá ìyá sọ lẹ́yìn náà láwà dé ọ̀dọ̀ àwọn asòfin àwọn àgbọ̀n táwọn asòfin sọ lórí ọ̀rọ̀ Wike. Just your land, the camp, your camp that is has been issued for demolition. Or, like the report says, that the FCDA had actually issued a demolition notice to you based on the fact that the buildings in that camp were dilapidated and also you can't inhabit them. Is this true, or do you think you were just targeted? Yes, ma'am. Ayo, look, go to that camp. There are Italians. All of them are white. Most of them are white. How can you think white people will stay in a dilapidated area? This is puzzling. You want to dilapidate? This is all I'm asking today. I'm asking all Nigerians to prove Wike. Enough is enough in this country. This is our country. I work here. I work in this country. For God's own sake, it should be probed. All land should be probed. It's grabbing land. That I say so because I'm a Nigerian. He is a Nigerian. Why should he grab lands from people who labored for it? Where was he when Abuja was a forest? Why? What? And I challenge Mr. President, whose name is being used and polluted, that he must probe Wike. Enough is enough. Has this matter
This is our capital. All right, madam. Have you approached the court on this matter? Because at the end of the day, I mean, I'm sure you'd have pursued your legal options. Have you approached the courts, and what's the standing currently? I've asked the lawyers to take over and to look into all the matters. But as I said, I am a journalist and I've done my investigative journalism. Now, after 42 years, they are going to demolish it. They want to demolish it and give it to Shinda. Who is Shinda? If you take Shinda's age today, and the period we have been here, Shinda is only 14 years old. And so is Wiki. I listened to Chike talking today. I looked at him. I was sad. Take away 42 years from his age. He's only 40 years old. He was in secondary school. Ọ̀rẹ́ o, ẹni tó ti jìyà jìṣẹ́ tó ti fi gbogbo ara ṣiṣẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà rèé o, ìyá sì ti ní kàkà kílẹ̀ kú ilẹ̀ ó sani pé kàkà tóun ó fi bẹ̀ Wike tàbí ọ̀gá rẹ̀ ààrẹ Tinubu tí ń lo orúkọ rẹ̀ káàkiri tí fi ń grab land wípé ṣe bí ààrẹ Tinubu wà ń bẹ̀ sàn láwọn ò gbọ́ sí ni wọ́n tún gbé ẹjọ́ dé ilé ìgbìmọ̀ asòfin àwọn náà tún ní àwọn ò lè dá Wike lọ́wọ́ dúró wípé táwa ni ṣé Wike ni president ni wípé kàkà bẹ́ẹ̀ kóun yá kú débi pé òun kúkú ti dàgbà tẹ́lẹ̀ òun ò wà mọ́ ọbẹ̀ yẹn kan òun ò bẹ̀ yẹn kankan mọ́ o mo wá ní kí n lo fídíò yìí ọ̀rọ̀ Wike gangan kọ́ ni mo fẹ́ mú jáde mo ń bọ̀ o à ń lọ ilé ìgbìmọ̀ asòfin o ọ̀rọ̀ Kemi badenoch ni mo fẹ́ mú jáde ẹ wá imagine kí nǹkan ṣe ìyá ìbá ẹ wò bí ìyá bí ṣe ń pariwo kí nǹkan wá sáré ṣe ìyá yìí kàn ọmọ rẹ̀ bóyá lo èbò náà wà ṣé ẹ rò pé wọ́n sọ̀rọ̀ Nàìjíríà dáadáa kí nǹkan tiẹ̀ mọ́ ṣe kàn gba ilẹ̀ yẹn finally ilẹ̀ tán láwọn ti kí Wike tó débẹ̀ nígbà tó jẹ́ igbó àwọn làwọn develop ẹ̀ tán náwó náírà gbogbo ẹ̀yin tẹ́ ní sáìtì ẹ̀ mọ̀ túmọ̀ rẹ̀ kéèyàn wá jàgbà ó kàn dé lọ́sàn kan òru kan olówó dilapidated tí ìyá sì sọ pé kò wà dilapidated àwọn Italians gan ló ń gbà bẹ́ẹ̀ làwọn Italians ló ń gbà bẹ́ẹ̀ Italian ò sì lè gbé àbí Italian ti bá yín gbégbékúgbé ni tó jẹ́ pé àwọn gan náà ń kọ́ one of the best building àbí bó mo ti fẹ́ sọ léèbó náà wọ́n kọ́ ségè inú ilé jẹ́ ń sọ Yorùbá lọ́rọ̀ kan ìyá ti lóhun ò níyàn kankan bẹ́ẹ̀ ta gan ló wá fẹ́ dá Wike lọ́wọ́ dúró báyìí ta ló fẹ́ pàrọwà fún mọ́ lọ ilé ẹjọ́ adájọ́ ni ìyàwó rẹ̀ àfẹni tó bá àfi téèyàn bá nírú spiriti fùbàrà ó lè jẹ́ sáré délé ìgbìmọ̀ asòfin kágbọ́n tí oníyẹ̀yẹ́ àlẹ́ àmúdá wọn sọ. I find a lot of difficulty in this motion. The first issue, I was reading through, and there are this issue of what FCT said that all. Yeah, I'm saying that one, sir. I'm saying that one, sir, because we cannot stop the minister from doing his work. Let us restrict. Yes, let us restrict. He's cleaning the city. He's cleaning the city, making the city look good. The idea of demolition is to make the city look good. We can't stop him from doing his work. Yes, we can't stop him from doing his work. This city must look good. It must be a modern city. So let's restrict ourselves to the motion. Let us restrict ourselves to the motion of demolition of this estate. You talk like somebody who is in the building industry. Are you an architect? Well, let me put it this way. I'm saying it with all sense of respect. Let me put it this way. Senator Abbas, you can allow Natasha to concentrate now. ṣé iná ń gbọ́ o ẹgbọ́ àwàdà ẹgbọ́ wẹ̀ẹ́dẹ́ tí Àpábíò náà ń pa ó ní ó tún bá Natasha tó wá sọ̀rọ̀ obìnrin ni ó tán fẹ̀sùn kan lọ́jọ́ sí pé ó sọ̀sọ́kúsọ sí òun náà ní tó ń bá dáwọ́ ẹ̀kẹ́ wípé ṣé ẹ fẹ́ mọ̀ confuse Natasha ní ẹjọ́ concentrate ọ̀rọ̀ demolition ń bá aṣọ ọmọ gbé wá síwájú rẹ̀ o níbi tí kan nínú wọn ti ń sọ wípé àwọn ò lè dá Wike dúró kó máa wọlé lọ ń tún ìlú ṣe ni ṣé èèyàn á máa bà tèèyàn kan jẹ́ láti tún téèyàn kan ṣe wọ́n gbé ẹjọ́ wá síwájú ìwọ ní kàn máa wọlé lọ wọ́n sì wà ní kí ìwọ president senate náà dá sí obìnrin ni wọ́n ń wò ní tiẹ̀ pé kàn máa distract obìnrin ìwọ gan ti wà distracted abẹ́ẹ̀ ríru ojoojúmọ́ ló dẹ̀ máa ń ṣe kinní yẹn ló máa ń ṣe jokes burúkú yẹn ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ti láwọn ò ní dá Wike dúró wọ́n ti ní kó máa ṣiṣẹ́ rẹ̀ lọ bó ti jẹ́ pé àwọn yòókù ò gbà ìrètí king bí ò gbà Natasha ò gbà gbogbo wàhálà àti Rivers State náà wà ń bẹ́ẹ̀ mọ̀ pé kóòtù sẹ́ẹ̀ rúùlù ní báyìí àwọn House of Assembly tó rò pé àwọn lòun ó lò láti fi impeach Fubara omi ti tẹ̀ ìbọn ìgbín rẹ̀ lẹ́nu báyìí ẹja rẹ̀ ti ń ṣe ó ti ń pòkóló ó ti ń ṣe sùkè tí ẹ bá nu àdúrà wa ó gbà wọ́n ṣàṣìṣe rubber stamp làwọn eléyìí ní tí Wike bá ti fẹ́ ìkànnù wọn náà sọ wípé wọ́n ti ní rubber stamp làwọn kàn máa buwọ́lù tí president Tinubu náà bá sì ti fẹ́ kì í tiẹ̀ pọ́ wákàtí mélòó kan tó fi máa ń buwọ́lù
ó dẹ̀ jẹ́ àkóńbẹ̀ jẹ́ àtúnṣáré dé section mi ilé ìgbìmọ̀ asòfin níbi tí kan nù wọ́n ti sọ pé ó ń sùn bí ìjà lórí ọ̀rọ̀ ti Julius Berger lórí ọ̀rọ̀ títì wọ́n ní kì í sáwọn nìkan àìmọye àwọn mínísítà Tinubu táwọn mọ́ ránṣẹ́ pé tán ìdá wọn lóhùn pé wọ́n ń fa àwọn gungi sáwọn wà lágbára mọ́ ni láti fi pè wọ́n mọ́lẹ̀ ẹ̀sẹ̀ lágbára nígbà tápà bí o ti kó gbogbo yín dà sínú àgọ́ ọwọ́ àwọn mínísítà lè lágbára mọ́ wọ́n ti gbàgbára lọ́wọ́ yín ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ìkànnù wọn. Land allocation was mentioned, belonging to one Paul Ogbeni. We don't know anything about this thing. And we are just coming because of this to tell the minister, stop. There is need to investigate this matter before giving any directive. We must hear from the minister. So we have to hear before we say stop demolition. So let's hear from the minister first. You can't shave a man's head at his back. You can't shave his head at his back. We need to hear from the minister. I disagree with Senator Karimi. I think we need to be fair to everybody. There is before us an allegation that says certain steps are to be taken, which will culminate in demolition. Are we saying that we should allow the place to be demolished while we are trying to look into it? My own view is simple. We should tell him to stop, and as Senator Natasha has said, start the investigation so that there is a level playing ground. Are we now going to investigate, and if we find that the minister has done something wrong, but he has then demolished? I don't think that is fair. I think what is fair is to say, stop the situation today, and let us investigate. With respect, Senate Committee on Judiciary and Legal Matters. I was just going. My thought was in line with yours. If we just say continue the demolition, and then we start investigation, what are we? In fact, I think at the end of the day, we will be talking about. We would have buried. If we would have the rest would have been buried. Do you understand? All we'll be talking. It will now. It's no longer our wahala. It will now be the problem of court, because the owners will have to go to court to go and claim compensation, do this, do that. So it's not the same. I think what she's saying, when we look into the prayers, will be that we should urge the minister to put a hold on the demolitions, and then we set up a committee to investigate. I think that should be the best thing. And then that committee will now invite the minister and the other people, then they will come and explain. Because we want to be sure that they are following the proper procedure and that the demolitions are not personal. It's important for us to satisfy ourselves that demolitions are in the best interest of Nigerians. I'll give you an example. When I was a minister, we had about 15 units of houses here in Abuja. And then the minister of FCT gave notice. They did not adhere to the notice, so he wanted to move in to investigate. It was so urgent that they wrote a petition and brought it straight to then President Buhari. And then President Buhari went through invited them. They came, so he invited the minister and said, what is this? And I think these were even military officers. So the minister appeared with a map and showed that all these structures were built on the drainage channels. And he turned to them and asked them, how long have you lived there? They said 15 years. And he asked the minister, are you stupid that you are causing flooding in Lukukuma for 15 years? You allowed these structures to remain there until they brought the petition that you want to bring down their structures. Please leave this place now. This afternoon, go and start a demolition so that water can flow. So it's important that we appeal for the minister to stop demolition and then appear before our ad hoc committee that will look into this matter. We cannot be taking this. This is a parliament. Unless they want us to be a study area, we become a study area. We are lawmakers, and they should respect this place. It's not only Julius Berger, it's also your ministers and DGs. Many chairman of parastatal, including some of the federal government parastatal. The chairman have been telling me, I will go for a committee meeting. I expect to say minister. The minister will not come. And I'm not the chairman. I can't do anything. It's a hard time that any minister, the parliament will put a performance record for all the ministers. I must report to the commander-in-chief. Because we are not here for jokes. Mr. President, please, I want to thank my colleague, Osambu, for bringing this motion. Because it is annoying that you will send us to do something and we'll be looking for a minister. I called one minister throughout yesterday because I had a meeting and message from my committee. That minister has not answered now. Just now I'm talking, I saw his missed call.
for 24 hours. Is that right? That is not good, Mr. President. We have to use our powers. Thank you, Mr. President, for giving me this opportunity to voice how I feel this morning. I feel like fighting, but I can't fight. Thank you very much, Mr. President. The Senate notes that on the 20th of November 2024, the Senate mandated the Committee on Works to conduct investigation into the state of road infrastructure across the country. The Senate recalls that in furtherance of the investigative hearings, Julius Berger Nigerian PLC has neglected and refused to honor invitations to provide details of their role in the Odukwani-Itu Highway project, despite receiving substantial public funds amounting to over 18 billion naira. The Senate further recalls that the alarming discrepancies in performance among contractors on these projects, with specific reference to Julius Berger for failing to meet delivery timelines. The Senate recognizes the constitutional powers of the National Assembly under Section 88 and 89 of the 1999 Constitution as amended. ẹ tọ́ra yín ni wọ́n ní èèyàn tọ́ra rẹ̀ bí ìyá àbèjì àwọn ilé ń tanra wọn ni lè ní wọn lè mọ́ gbowó wọn lè mọ́ yín nǹkan sí yín ní àpò kẹtùmọ̀ ní ẹ fẹ́ lo agbára wọ́n ti fi owó gba agbára lọ́wọ́ yín ọ̀gá yín ti kó yín sábẹ́ àwọn mínísítà lè lẹ́nu ọ̀rọ̀ wọn ti gbà sí wọn sí wọ́n ti gbà sí yín sí ẹ wá ń dámọ̀ràn ẹ̀yin sí ọ̀gá wọn kàn mọ́ rẹ́rìn ni pé n tó ń bá fẹ́ lóyìn wọ́n ti ní rọba stamp ní ẹ wá ní Julius Berger àbí Julius Berger ti dá yín lónìí ẹ̀yin ṣe bí alágbára kò wá ní ṣe bí alágbára ẹ rí i pé Minister of Works wá ẹni tí ẹni kó mọ́ mójútó gbogbo ọ̀nà ojú ọ̀nà ọmọ ayé àbí kí ní jẹ́ ẹ rí ìbò náà sọ̀rọ̀ ẹ rí wípé ọwọ́ kọwọ́ kò sí ní tẹ́ẹ̀fì Julius Berger sí sí ọ kò sí ní tẹ́ẹ̀fì ṣe ó mú àwọn tó lágbára jù yín lọ tó yẹ pé ẹ̀wọ̀n kàn ní kẹ́ ẹ dákẹ́ ni order from above lẹ́ bá dákẹ́ iṣẹ́ wo náà lẹ́ ń ṣe ń lè gbìmọ̀ àṣòfin àti pariwo lé yín lórí títí kò sí kan orí ẹ̀tẹ́ ẹ mú sí ń bẹ̀ ṣòfin gidi rí fún ìtúsílẹ̀ àwọn ọmọ Nàìjíríà òfin tí ó gbèsè tí mẹ̀kúnnù náà ó jẹ́ ń bẹ̀ tí ó mọ̀ pọ̀ ọmọ Nàìjíríà tátẹ́gùn rere ó fẹ̀ sí mẹ̀kúnnù ṣe rí wọ́n ń ka yín lára wọ́n ti gbọ́ owó wọ́n ti gbọ́jẹ́ tí Julius Berger fẹ́ gbà ó yẹ kó kà wọ́n náà wọ́n á ń sáré kiri ẹ tanra yín ẹ mọ̀ jẹra yín lẹ́sẹ̀ ni tẹ́ fi rera yín ṣubú. ẹ wo ibi láàrin mọ nínú ti abala lérèfé ẹjá lọ sọ́dọ̀ ọ̀gá àná Ọ̀gbẹ́ni Bobby wọ́n gbé adébẹ̀nú ròyìn tàṣálẹ̀ yìí ẹ mọ̀ bá ń kà lọ báyẹ̀ bá ń pín kó kálukú. Ami something dey ṣẹlẹ̀ Àyìndé wetin dey ṣẹlẹ̀ Àyìndé ara mi something dey ṣẹlẹ̀ Àyìndé wetin dey ṣẹlẹ̀ Àyìndé ara mi something dey ṣẹlẹ̀ o bójú rí bẹ́nu ò bá sọ kò má dáa o ó yá ẹ fún wa ní democracy Naija o something dey ṣẹlẹ̀ o nípa ohun tó ń jẹ́ democracy government by the people made by the people and for the people Àyìnlé o Naija o wíwá fún wa ní democracy Naija o èrò gbogbo kẹ́ mọ́ jẹ́ àó jẹ́ wá ọmọ Naija ẹ má jẹ́ àó jẹ́ wá bójú ò bá tèyìn gbẹ tí ojú òní tè kó lé èrò gbogbo kẹ́ mọ́ jẹ́ àó jẹ́ wá ẹ fún wa ní democracy Naija government for the people ààrẹ gidigidi ṣẹ́radé tó wà lórí mi ọba fújì ni mo jẹ́. èwo náà àwọn Àyìndé ló kọ́ ẹ ti ń retí pé Ọ̀gbẹ́ni ó fẹ́ lo Àyìndé kí ló dé tá à ní lo bàbá orí bẹ́ẹ̀ bọ́jọ́ bọ́rọ̀ bá sọ̀rọ̀ á sọ á sì ti kúrò ńbẹ̀ náà ká tó bá tọ́ sí mú làfi rè mú ẹ wà dárúkọ àwọn onífújẹ́ ní dárúkọ ẹ̀ńtà ń perí lè mọ́ dárúkọ wọn nítorí wípé ó tọ́ sí wọn ta ìwọ́nú àwọn Àyìndé pọ̀ ní onífújì Àyìndé pọ̀ gidigidi èwo nínú àwọn Àyìndé living legend ni wọ́n ìwọ́nú wọn ló kọ orin yìí ẹ fún wa ní dẹ̀mú ìgbà tí ayé Àbáṣà kan náà kọ́ ni tí gbogbo ẹ̀ fẹ́ dàrú tọ́ ní ẹ sá fún wa ní democracy náà láti ní yìí o ibo ni democracy ń wá gbé àwọn ọmọ Nàìjíríà dé bá dẹ́ndẹ́ ọ̀rọ̀ ó jábọ́ lónìí olórí ọ̀rọ̀ Kemi badenoch ọ̀rọ̀ sì ń lọ àwọn èèyàn ń jáde sọ̀rọ̀ gan-an gidi ni àmọ́rọ̀ bọ̀ àmẹ́yẹ bọ̀ lápò
ẹ̀ ń béèrè pé ṣé funfun ni àbí dúdú àbí yẹ́lò ẹ káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ ìlú ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè torí bàbá kan ti ń bínú sí mi bàbá wa from Florida All-Star wọ́n ní kí n yé pè ní ìpàdé ọlọ́mọ ìlú mọ́ wọ́n ló ti fẹ̀ bí iná alẹ́ wọ́n ló ti fẹjú tótó bí iná alẹ́ o wọ́n ló ti jù bá ń lọ ẹgbọ́ sí lóòótọ́ nì ó dá mú kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè lónìí ọjọ́ 14 ní oṣù kejìlá ọdún 2024 náà ní bó lójú ọjọ́ lọ́dọ̀ yín só ń lọ bá ṣe kọ̀wé rẹ̀ àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run o ó dá ẹja wa mọ̀ mú níkọ̀ọ̀kan èjèèjì kámọ́dé ìnà pẹ̀lú kámọ́ boko lọ́lé olóró kámọ́ fi ọ̀pá pọ̀ lọ́pọ̀lọpọ̀ èjò kámọ́ dáyín lágara kámọ́ fà kó ṣòfò. ìbá ròyìn náà ní ibà gbọ́n débẹ̀ ibà yànnàná ibà sáwọn wọlé èmi náà ní ibà kànjú àbẹ́ǹkó ibà sísọ lójú eégún ibà tíkú mi àìtíkú yù èmi ti kó tí wọ́n fi mọ́ tíkú yín dé o ẹ̀yin náà ṣe ti ṣe tán ẹ mọ bẹ́ẹ̀ ṣe mọ́ tíkù mi ó dáa ó jẹ́ èmi náà ní ibà ọkọ̀ arúgbó èmi ní ọ̀páká tó jẹ́ ibà ọkọ̀ òpéke èmi náà ní ibà kéde ìròyìn fún Yorùbá nation ó ń gùn mí ni àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mẹ́mí rẹ́mi tí ò kọ àjọṣepọ̀ wa Ọlọ́run ò sì ní kọ́ Ọlọ́run ní bá wa sí lórí ìkànnì adáwọ̀ ọpẹ́ padà sí ọ̀dọ̀ Ọlọ́run Elédùmarè ọba kọ́dá ayé ọba àṣẹ̀dá ọ̀run bẹ́ẹ̀ náà ni mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi náà fún gbogbo ìgbà mi o kò ní sú yín kò ní rẹ̀yìn orí ẹ̀ lèmi náà ṣe wá mọ́ ní ó dá ẹ ń bá dúpẹ́ orí àná yóò rí mi gbà mo ti dúpẹ́ lọ́wọ́ yín báyìí ẹ jẹ́ ń rí mi gbà lónìí o mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá ẹ̀yin mọ̀mọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń fi sọ̀wédowó YouTube ránṣẹ́ sí a èmi ní chat sticker àbí sticker chat gbogbo orúkọ tó ń pè asáàmọ́ sọdowó náà ni adúpẹ́ o bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn tá a fún torí àwọn aláìní kan wọ́n kàn sí wa a sì ti ń ṣèwọ̀n bá tá a lè ṣe ṣùgbọ́n àwọn èèyàn wa lórí ìkànnì wọn láwọn náà fẹ́ dá sí tọ́lọ́ yá wa Odùmọ̀ṣù mo rọ́wọ́ yín o ẹ̀ ní kí n dárúkọ yín ṣùgbọ́n ó tọ́ kí n dárúkọ yín nípa ìkan nínú àwọn olólùfẹ́ wa ń bì tí Boko Haram tí ó pa ọkọ wọn wọ́n ní ká sọwọ́ kúdúrú sí wọn wọ́n ní ká fà wọ́n ní wọ́n ní ministry àwọn wọ́n ní wọ́n fẹ́ ṣe nǹkan fún wọn ó dáa mo ti ní kí ẹni náà reach out sí mi n ò tí ì rí mẹ́sẹ̀gì wọn nì pápá torí mo fẹ́ confam àmọ́ confam nǹkan àti nǹkan ń ṣẹlẹ̀ pẹ̀lú pé kéèyàn mọ̀ fún èèyàn ní nǹkan àìmọye àwọn èèyàn ń ìfẹ́ ṣe mọ́ àkàn gbọ́dọ̀ díjú kí ṣùgbọ́n Yorùbá náà ló ní bá a bá díjú kẹ́ni burúkú lọ ẹni ire náà ó kọjá lọ n ò tiẹ̀ fẹ́ ṣe mọ́ wọ́n fojú mi rí lórí Facebook ọlọ́run ṣe giveaway èyí tí ń bá nípa tí mo lè ṣe ní bòńkẹ́lẹ́ wọn ò ní gbé dórí ẹ̀rọ ayélujára mọ́ o irọ́ o wọ́n ti fojú mi rí ẹlòmíì ó sì parọ́ báyìí yóò lòpó lóhun kì í sì ìsopó ẹlòmíì yóò lọ́mọ òun ò lọ skul àti rí inú wọn dáadáa tá a ká báyìí tá a ká wọn tán lọ káàkiri ibòmíì náà tó tún lọ ń parọ́ mi ń bẹ pẹ̀lú àkáǹtì mi ò sọ pé yàwá ẹ̀ ń parọ́ mo kàn fi ń ṣàkàwé ọ̀rọ̀ ni àmọ́ ti yàwá ẹ̀ dáadáa torí ẹ̀ mo fẹ́ kán tún reach out sí mi kẹlòmíì mọ́tò wá lọ́mọ́ lo nọ́mbà mi àti ríbi tí ẹlòmíì tó ń ṣètò bíi tiwa ìgbọ̀n tó ti rèé pé àwọn aráalé rẹ̀ kan wá máa ṣe múvì nígbà táwọn èèyàn ti ń dáwó fún oríṣiríṣi là ń rí ṣùgbọ́n àní torí àwíjàre kí tó tán lẹ́nu àní torí pé èèyàn kan ò da ká wá kó gbogbo àwọn èèyàn pọ̀ irọ́ torí ẹ̀ lèmi ṣe fẹ́ ṣe láti rẹ́ lónìí ibi tó ti ń pín owó tí ó ti kára lé òun wá ṣe bí ẹni pé ara àwọn náà ni ara lè rẹ̀ ní òwà mọ́ mú ìdí òótọ́ là wà bí ìdí òdodo ni torí ẹ̀ bí ọwọ́ ikú ṣe mọ ní mọ́ fi bọ́jú ìwọ̀nba tí ń bá lè ṣe lápò ṣùgbọ́n nígbà tí mo rí tí ìyàwó Ariskat fi 15 pounds ránṣẹ́ sí alánà 14 pounds 99 15 náà ni approximately mo ṣe ní àásọ di owó àáfi ránṣẹ́ sílé ìwọ̀nba tó bá lè kánú àwọn tá a sọ ọkùn dúró sí àṣẹ ẹ mọ́ bínú jàre mo ti ń gba àkó yín jù inú ìròyìn láwà ṣùgbọ́n ó tọ́ kásẹ̀ tó ń bẹ̀ náà ó dá o àti yọjú lójú wíńdò gbogbo tá a yọjú tá a rí lóde níta òun náà lẹ ti rí nínú abala lérèfé ní báyìí a wà á mọ̀ gbẹnu ilẹ̀kùn wọlé àgànràndì làwa ń pe ogbó ẹ̀yìn tẹ̀yìn yí orúkọ ilẹ̀kùn padà èmi ò mọ orúkọ tó ń pè lọ́dọ̀ yín àgànràndì náà ń pe ilẹ̀kùn yẹn àwọn ìyá wa kan ní ìgànràn mo ti gbàgbé bọ́n ṣe pè ṣùgbọ́n àgànràndì ni ó kọ̀rẹ́ẹ̀tì o orúkọ tá à ń pè yẹn ó kọ̀rẹ́ẹ̀tì àwọn kan wọ́n ń pè ní kẹrànmọ́jẹlé kò sí ntẹ́ bá ń pè lọ́dọ̀ yín ṣùgbọ́n wípé eléyìí táwa pè yẹn ò kọ̀rẹ́ẹ̀tì rọ àgànràndì kọ̀rẹ́ẹ̀tì dáadáa bá a ṣe mọ́ pé nù
ẹ̀hún láwàá mọ́ bá wọlé nísìn nínú abala àkórí ìròyìn ibẹ̀ náà nílẹ̀kùn wà tá a mọ̀ gbà tá a fi mọ̀ ká gbogbo àwọn ibi tá a bá ń lọ fún yín tá a gbogbo àwọn bus stop tá a fi mọ̀ polongo ṣàpèjúwe gbogbo bus stop tá a ń lọ lónìí. àwọn ò ní rìnrìn àjò láìpẹ́ bus stop oyè tẹ́ fi wá jẹ ni wọn ìfẹ́ èèyàn joyè àwòdì kó mọ̀ lè gbẹ̀dìyẹ ìbá gbé wọn débẹ̀ bó ní wọn a sì gbé yín dé ibi tẹ́ ń lọ láì dárúkọ bus stop fún yín. àkọ́kọ́ náà bus stop táàkọ̀ mọ́ dárúkọ lónìí ó náà ní ti Dele Farotimi níbi tá a ti gbọ́ tí ó ti sọ̀rọ̀ sókè láti inú àhámọ́ tán fi sí ẹmọ̀ kó di on the 20 kan tó gbé ẹjọ́ rẹ̀ báyìí wọ́n sì ní odidi ilé ẹjọ́ mẹ́ta náà ti ń dúró dè báyìí wọ́n ní kì í ṣe Èkìtì nìkan ìkan ń dúró dè lẹ́kọ̀ọ́ ìkan ń dúró dè l'Ábùjá nítorí iléeṣẹ́ bàbá afẹ́ ìkan sí èèyàn ẹyọkan ọkùnrin méje ọkùnrin làdánián wọ́n ní institution ní bàbá bẹ́ẹ̀ náà láàmú fọ́nrán ìkànnú àwọn tó ń dàbí ẹni pé ó ń gbèsè bàbá lẹ́yìn pòfẹ́sọ̀ ní ọ̀jọ̀gbọ́n ni òun náà sọ ìwọ̀nba tó lè sọ gbogbo èèyàn náà kọ́ ní ó sùn tí ó kọrí síbì kan náà òun náà sọ̀rọ̀ tó pọ̀ bẹ́ẹ̀ náà ni ìdí tí Farotimi fi wá sọ̀rọ̀ láti inú àhámọ́ wípé kéèyàn kankan mọ́ bá ń bẹ̀bẹ̀ o òun ò ní kéèyàn kankan bó ń bẹ̀bẹ̀ o pé òun sọ́rí o with all due respect akíkanjú ni Farotimi ọmọ Yorùbá ni ó kàn jẹ́ pé ń bà míì náà bọ̀dá yẹn máa ń sọ àwọn ọ̀rọ̀ tán wọ́n ti máa ń gbàgbé pé lórí ẹ̀rọ ayélujára náà wá sẹ́ẹ̀rí béèyàn ní ẹ̀rí gan ó ní bó ṣe sọ̀rọ̀ àwọn ẹ̀rí kan máa ń dùn kó o mọ̀ sàn kankan lórí ẹ̀ dìgbà tí ó fi mú jáde ṣùgbọ́n wọ́n ti ní kéèyàn kankan mọ̀ bọ̀n bẹ̀bẹ̀ wọ́n ní ilé ẹjọ́ tán gbé ẹjọ́ yẹn lọ wọ́n lòun náà ló ti dá wọ́n ní kó wù wọ́n kán fi tírélà kán fi sí ìwé ìpẹ̀jọ́ fún àwọn kan ní àwọn ní 16 count ìbá 20 count wọ́n láwọn ṣetán pé tọlọ́run ní ojú pé àwọn ò ṣetán láti ní kéèyàn kankan bọ̀n bẹ̀bẹ̀ o bẹ́ẹ̀ náà ni tí ọ̀jọ̀gbọ́n yìí sọ lórí ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ náà la tún gbọ́ wọ́n ti ní kan yọ orúkọ Dele Farotimi kò nu ìwé èyè àwọn agbẹjọ́rò àwọn law practitioners ní Nàìjíríà kò wá mọ́ ń bẹ̀yẹn o wọ́n ní ìwé wọn tó ń ta kiri náà wọ́n ní kan báànú ẹ̀ lẹ́kọ̀ọ́ l'Ábùjá kan báànú ẹ̀ lẹ́kìtì ẹgbọ́n sán lè báànú èmi ò rí kọ́pì hard copy gangan kọ́ làwọn èèyàn ń rà ṣé wọ́n wà lọ sọ fún kínní irú Amazon yẹn pé kán mọ́ tà wọ́n ìwé tó ti lọ ìwé tán ti tà àti wípé àwọn èèyàn wá ń sọ̀rọ̀ wípé kí ni láì já pé ẹni kan stop wé ńgbà tí ẹjọ́ ti wà nílé ẹjọ́ ẹ ṣe máa ní kan stop ẹ̀ ṣé bó dìgbà tí wọ́n bá sọ wípé ó jẹ̀bi until the court of law a competent court of law tí wọ́n bá sọ wípé àwọn dá ẹjọ́ tí ó bá jẹ̀bi ńkọ́ ajápẹ́ yìí ń sanwó tanràn at the end of the day o torí ìwé tẹ́ ẹ ní kan mọ́ stop wé ẹ sanwó tanràn ẹ dá business ẹ dúró ni ṣùgbọ́n ẹ bá dúró kí ilé ẹjọ́ kó dájọ́ ohun táwọn èèyàn ń sọ̀rọ̀ àgbẹ̀ níbẹ̀ ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ rẹ̀ bó ṣe jẹ́ pé kọ́bọ̀ kan náà ní ìwé òun kò wọ́n ṣùgbọ́n ọ̀rọ̀ ọnú ẹ̀ ó níye lórí bẹ́ẹ̀ náà tá a bá kó mi àtún wá sáré dé ọ̀dọ̀ Kemi badenoch ẹ̀ ń wò pé ṣé mi ò ní sọ̀rọ̀ lórí n ò ní sọ kí ni awuyewuye ti ń lọ lórí ẹ̀ látànà ó ti sọ̀rọ̀ yìí àìmọye àwọn èèyàn ló ti wá ń dìde ní ìsinyìí o nínú wọn náà ni spokesman Atiku àwa àmọ́ bóyá ó represent ara rẹ̀ ni bóyá Atiku ló wá represent tó ti ń sọ wípé kí ló dé tí ọ̀gá Shettima tí ò mójútó iṣẹ́ tán ran táwọn ọmọ Nàìjíríà tán fi òun àtọ̀gá rẹ̀ sípò pé kí ló dé tí wọ́n mójútó iṣẹ́ wọn tó fi jẹ́ wípé ọ̀rọ̀ Kemi badenoch náà ṣe mójútó bẹ́ẹ̀ náà ni nínú ìwé ìròyìn kan torí àmẹ́nubá àwọn ìwé ìròyìn kan inú ìwé ìròyìn Punch àwọn náà gbé tán ní àwọn kan ń sọ̀rọ̀ sí Kemi wípé ńgbà tí ó fẹ́ wọlé ó mọ bó ṣe lo orúkọ Nàìjíríà tó fi pe àwọn ọmọ Nàìjíríà tó wà ní UK wípé kán dìbò fóun kóun lè wọ parliamentary pó wá débẹ̀ tán ní pé ńgbà tó sì ń ṣe campaign pó sọ wípé òun ó lo ipò òun láti tún íméèjì Nàìjíríà ṣe ṣùgbọ́n wá débẹ̀ tán ní ìsìn ó wá ń borúkọ Nàìjíríà jẹ̀mú ní ọ̀rọ̀ pọ̀ àwa náà ní dáhùn fún yín Kemi yìí sọmọ lọ lé lọ gbèsè wá ó sì ti sọ bí tó ń bílọ́ǹgì sí ní ìsìn àwa náà ní ìdáhùn fún yín lórí ọ̀rọ̀ ti Kemi ọmọ wa ni àwa ò ní tàánù iná ọmọ bẹ́ẹ̀ ṣe ń gbèsè ti yín lẹ́yìn torí ẹ̀ nínú mi sì ṣe ń dùn náà lórí ọ̀rọ̀ yín torí pé olódòdẹ ohun wò wọ́n ràn ní olódòdẹ wà sọ̀rọ̀ sí Kemi lórí kíni kí náà jọ fàpọ̀
olódòdẹ ọ̀nkú olódòdẹ mo jẹ́rìí ẹni pé presidency ò dá sí presidency ò sọ nǹkan kan pé presidency ó wà sọ̀rọ̀ pé Kẹ́mi ní kinní kan ṣé n tí Kẹ́mi sọ ṣé ó lóhun ìsọmọ Nàìjíríà ni ó ní Yorùbá lóhun ju ó ní kán pè ń ní Yorùbá ju pé kán pè ń lọ́mọ Nàìjíríà lọ kò lóhun ò sínú Nàìjíríà kò sì tẹnubá Nàìjíríà ẹ̀yin lẹ́kàn ń gbégbèkúgbè àwọn olórí tí ò ṣe dáadáa ní tẹnubá tó bá sọ wípé wọn ṣe déédéé Nàìjíríà ṣé Nàìjíríà jẹ́ èèyàn ni ṣé bí n tó mẹ́kì Nàìjíríà pọ̀ à ń bọ̀ lórí ọ̀rọ̀ Kẹ́mi badenoch kò wá tán síbẹ̀ o bẹ́ẹ̀ náà làwọn iléèwé ìròyìn kan ń gbé àwọn ọmọ Ìgbò tiẹ̀ làwọn eléyìí wọ́n ní Shettima ti gbé Kẹ́mi lọ ilé ẹjọ́ mu ní rádaràda àwọn tí ò mọ nǹkan kan tó yẹ wípé wọ́n kàn lórí ọ̀fẹ́ àti YouTube ló fún wọn lọ́rọ̀ sọ ń gbé lọ ilé ẹjọ́ lórí kíni for what ṣé personal experience yẹ tó sọ yàtọ̀ sí personal experience ọmọ Nàìjíríà mélòó ni o experience tí Kẹ́mi ń sọ yìí àbá asáàrin rí à ń bọ̀ nbẹ́ tó bá wù yín kẹ́ ẹ sọ Kẹ́mi ò rán èèyàn kankan tiẹ̀ o kò rán èèyàn kankan tiẹ̀ ẹ̀ bá ló lo orúkọ Nàìjíríà politician ni àwa náà mọ̀ bí ò tiẹ̀ ṣe nǹkan míì fún Yorùbá àwọn ilé tó sọ yìí inú wa dùn sí kì í sì sọ nìkan ní ó kọ́kọ́ lo orúkọ ibi tó ti ń bọ̀ ṣé èmi ló kàn olódòdẹ ṣé wọ́n lo orúkọ Yorùbá nation lọ́dọ̀ Buhari wípé Buhari kò gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ the nation of Yorùbá ẹ lọ wo fídíò yẹn tí n bá rí ó yẹ kí n lò ó ẹ bá ń wá fídíò yẹn ká tó parí ètò bóyá àṣàrí lò ó ẹ bá ń wá fídíò yẹn lẹ̀ bóyá á lò ó nínú àkójọpọ̀ ìròyìn bá wá débi ìròyìn bàbá rí ni o bàbá ti rí ẹ̀wọ̀n retí rẹ̀ o ṣùgbọ́n gbogbo ayé ló mọ̀ nígbà yẹn tí ààrẹ Tinubu ń sọ fún Buhari pé wíwá àwárí bóyá àwárí ẹmọ wa tá a bá ti dénú àkójọpọ̀ ìròyìn kẹ́ ẹ̀ produce ẹ̀ fún mi nílé agbára ó dáa ní báyìí ẹjẹ́ àtàrà ṣàṣàkà wá lọ sínú àkórí ìròyìn mi o níbi tá a ti ń gbọ́ tí wọ́n sọ wípé ìjọba ìpínlẹ̀ Èkó ti ń kábàámọ̀ o lórí owó tí wọ́n yá wọ́n ní àwọn pàdánù 578 billion naira mo ní kò jọjú owó pọ̀ ńlẹ̀ lè bùjẹ́bùdànù pọ̀ ńlẹ̀ lórí kíni lórí ẹ̀yàwó àwọn gbèsè wọn tán yá ń ta tí dọ́là wá na náírà mọ́ wọn lọ́wọ́ tó yẹ̀yẹ́ náírà ẹ mọ̀ bí kéèyàn rè ya 1000 nígbà tí owó níyì àbí kí n fẹ́ lè ṣe àpẹẹrẹ láyé ìgbà Babangida èló ni 30 naira àbí 15 naira kọ́ ní tó $1 nígbà náà kéèyàn lọ yá 1000 gbà yẹn kó wá jẹ́ wípé irú abẹ́ ìṣèjọba èmi ló kàn yìí ní ẹni tó jẹ́ ń gbèsè wá ń lé kiri mọye náírà tí ó wà ní ìsìn tí ó fi san 1000 naira mọye bọ́rọ̀ sí rí nù lórí pé wọ́n fẹ́ sanwó padà kán tó wá sanwó padà àti interest àtojú owó àti èlé náírà ti fìdí jálẹ̀ kó sì síye tẹ́ ẹ bá yá wọ́n rè yáwó ní dọ́là náírà náà máa ná ó pọ̀ nígbà tí wọ́n lọ yá wá o nígbà tó ń ṣe sí náírà ó pọ̀ o ṣùgbọ́n nígbà tí wọ́n wá fẹ́ san padà ní ìsìn àwọn sẹ́ẹ̀mọ̀ kan máa nílò láti ṣẹ́ náírà tán ti sọ dọ́là tán lọ yádì wọ́n máa nílò láti ṣẹ́ náírà yẹn náà padà sí dọ́là wàhálà wàá sùn nígbà tán rè ya bóyá wọ́n rè ya ká ní wọ́n yá $1000 à ń bọ̀ ń bẹ́ẹ̀ bó ti mọ́ fẹ́ ṣàlàyé jù nínú àkójọpọ̀ bó ti mọ́ fẹ́ ṣe gbogbo àlàyé nínú àkórí ìròyìn á ṣe kúlẹ̀kúlẹ̀ rẹ̀ lálàyé nínú àkójọpọ̀ ìròyìn lónìí bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn mìíràn láti wọ́n ní ọwọ́ ti tẹ àwọn olè alọ́kólóhùnkígbe kan tó jẹ́ wípé iwájú báńkì náà máa ń dúró sí tàbí ibi tí ATM bá wà tán mọ̀ sọ ẹni tó lọ gbowó wọ́n á sì lọ lọ́wọ́ gbà wọ́n bá sá lọ fúnra wọn náà fẹnu ara wọn kọ̀ǹfẹ́sì àgbẹ̀ndẹ̀bẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí bẹ́ẹ̀ náà nínú ròyìn mi láti bọ́ wọn ní ilé ẹjọ́ gba béèlì Yàyà Bello pẹ̀lú 500 million naira wọ́n ní kórè ìwọ́ onídùúró méjì wá ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ Yàyà sì wà ní àhámọ́ Kùjé kí ló dé ṣé kò 500 million ní Yàyà for that matter Yàyà tó wà ní tó 500 million ní ò láwọn onídùúró tó lè dúró fún ọ àgbẹ̀ndẹ̀bẹ̀ àfihàn kúlẹ̀kúlẹ̀ rẹ̀ lónìí náà ni kò ní dọ́là
bẹ́ẹ̀ náà la tún gbọ́ wọ́n sọ wípé ìjọba ológun orílẹ̀-èdè Niger wọ́n ti fi òfin de iléeṣẹ́ ìròyìn BBC wọ́n ní ẹyẹ gbègbèkúgbè mọ́ ní táwọn ò bá sọ ẹyẹ sọ pé n tí ń bá wí nìyẹn mọ́ wí n tí ń bá wí nìyẹn mọ́ ọ̀rọ̀ tí ń bá wí ẹ ò gbọ́dọ̀ sọ kókókó là ń rọ́fà adití wọ́n ní kókókó ní àwọn fẹ́ rọ́fà adití fún wọn àgbẹ̀dẹ̀ kí ló ṣokùnfà ìdí tó ṣe bánu iléeṣẹ́ ìròyìn iléèwé ìròyìn Britain ìyẹn BBC. bẹ́ẹ̀ náà la tún gbọ́ nínú ìròyìn mi o ẹ rántí ìròyìn kan tá a mú wá fún yín ní jẹrin àbí jarun kọ́hún tí àwọn kan tí wọ́n dìde tán ń pariwo lé Ṣèyí Mákindé lórí àwọn kan ní mẹkáníìkì yá tán ló fẹ́ gbalẹ̀ àwọn wọ́n ṣépè wọ́n bú wọ́n lọ́wọ́ ọ̀sùn ni wọ́n sọ oríṣiríṣi ṣùgbọ́n àṣẹyìn wá àṣẹyìn bọ̀ Ṣèyí Mákindé ti wá dìde nísìnyí o wọ́n ló ti fi ọwọ́ òfin kó gbogbo wọ́n ní wọ́n fẹ̀sùn pé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba wọ́n fẹ́ ṣe léyìí wọ́n bá òun lórúkọ jẹ́ wọ́n náà ṣàfẹ̀sùn kàn wọ́n mo ní lórí wípé wọ́n fẹ́ gbalẹ̀ lóòótọ́ àwa náà bọ́n wípé lè pe kò ní ìdí èpè tẹ́yìn ṣépè fẹ́ni ẹlẹ́ni ṣùgbọ́n àgbẹ̀ndẹ̀bẹ̀ lónìí kí ló fa mokomoro. bẹ́ẹ̀ náà nínú ìròyìn mi ó ń jọ pélé láwọn àmọ́ fi káde gbogbo ìròyìn lẹ́ o láti gbọ́ tán ní iná sọ ní ṣọ́ọ̀ṣì CAC òkè agbára nìbàdàn lásìkò ìsìn orin kàró kérésìmesì dé àbí olùgbàlà kan fún wa ní ìlú Bethlehem kí ló wá faná ọ̀pọ̀ dúkìá olówó iyebíye ló jó ṣùgbọ́n a dúpẹ́ pé ẹ̀mí kankan ò sọnù àgbẹ̀ndẹ̀bẹ̀ lónìí kò ní dọ̀là àní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn ní pápápá ẹjá mọ́ wọnú abala tí ó mọ̀ kàn abala sánáwọlé ẹ̀yìn mọ́ mi dà tẹ́ ẹ̀ mọ́ ṣe cheese mu sin óyá mo nílò yín ẹ bá ń gbé kámẹ́rà wá kí n yà wọ́n fọ́tò óyá ìpàkà ó dá ní báyìí gẹ́gẹ́ bí òyìnbó fi mí jẹ́ ibà sánáwọlé wọn ó mọ̀ sánáwọlé ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news èyí tó bá kọ́kọ́ kó sí lẹ́nu ni alákọ̀ọ́kọ́ tá a kọ̀ mọ́ mú ló ń bẹ̀ òun náà ní ti ọ̀rọ̀ ti subsidy àwọn èèyàn wá ń bi presidency pé ibo lẹ náwó sí gbogbo owó tẹ́ ẹ ríre jọ tẹ́ ẹ fi pamọ́ látàrí pé ẹ san subsidy mọ́ ẹ ti yọ subsidy lórí ọ̀rọ̀ epo ibo lẹ fi sí ìkànnú àwọn mínísítà lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu wá ń dáhùn pé owó táwọn rejọ ààrẹ làwọn fi ń san owó ẹ̀yáwó táwọn fi ń yá àwọn ọmọ yín lówó nínú nefund làwọn yẹn wá ní ẹ̀yáwó ni ó dá ẹ gbà padà àbí. bẹ́ẹ̀ náà ní lára àwọn ètò tán gbé kalẹ̀ fún poverty alleviation wọ́n ní ààrẹ náà fi ń ṣẹ́tù náà fi ń tẹ owó sí àwọn ọmọ Nàìjíríà pé ẹ rí bí ọmọ Nàìjíríà pé wọ́n ń rí owó gbà. mo lè mi ò tí ì rí yàn tán ló rí owó ìgbà o bẹ́ẹ̀ bá rí gbà lọ́rọ̀ kan wọ́n sà ní òun náà fi ń yá àwọn ọmọ yín lówó nínú nefund. mo ní ó ti ẹ̀dá àfitọ́ ọmọ Nàìjíríà létí bẹ́ẹ̀ bá ń béèrè pé ibo ni owó tí wọ́n ń re jọ látàrí pé wọ́n san subsidy mọ́ wọ́n yọ subsidy tẹ́ ń forí fa ọ̀rọ̀ epo ojoojúmọ́ wá ní epo wálẹ̀ owó epo wálẹ̀ máa lé lóní wọ́n á náà yọ 10 naira kúrò lórí ẹ̀ máa ní káti ẹ̀ gbọ́ pé ti ẹ̀ já wálé owó 700 from there owó 500 from there ó já lọ 300 mo ní bí nǹkan ṣe máa já wálẹ̀ nù èwo wá ní eléyìí tí kan rọra ń kan tó bí ìgbà tójò bá fẹ́ rọ̀ tó wá ń kan tí ò rọ̀ mọ́ ẹ bá jẹ́ kójò ìrọ̀ wọn ní ká mọ̀ wò ó dá o nínú ìròyìn míì nínú abala sáréwọlé ó náà láti gbọ́ tí ìkànnà àwọn ọ̀gá ológun chief of defence tó ń sọ̀rọ̀ tó sì ń ta ẹnu ba IPOB àti Simon Ekpa ibẹ̀ náà la tún ti gbọ́ tán sọ wípé ibi tí wọ́n fi Simon Ekpa sí pé ibi tó le jù ìyẹn pé inú àhámọ́ tán fi Simon Ekpa sí wọ́n ní inú àhámọ́ tó le jù ní orílẹ̀-èdè Finland ní o wọ́n láwọn criminal náà kó Simon Ekpa sí bẹ́ẹ̀ náà la tún gbọ́ wọ́n ní wọ́n ti gbẹ́sẹ̀ lé àwọn àkáǹtì rẹ̀ àwọn owó rẹ̀ mọ̀ ní wàhálà sọnù o lọ́rọ̀ kan ẹjẹ́ àtẹ̀sílẹ̀ agbára ká gbọ́rọ̀ lẹ́nu chief of defence tó sọ tó ní àwọn IPOB ó lànà ń da ilẹ̀ Ìgbò rú ó sì sọ ó ní láti gbà tí wọ́n ti mú Simon Ekpa sí àmọ́ ó ní oúnjẹ bí ẹni wípé àwọn ọmọ Ìgbò ti ń cooperate dáadáa lórí ọ̀rọ̀ síta tó òun mo ní ó dá ìbá ń tẹ̀sílẹ̀ agbára ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu wọn.
bọ́n ṣe sọ ní tààràtààrà. Now they are within the Lake Chad area, Right. which is almost like a different country. Right. Yeah, so to that extent, yes. Okay. For the Northwest, it's a social malaise. Why I said so is kidnapping now has become business. You find families, brothers kidnapping sisters. Some individuals are even kidnapping themselves. And to some extent, that's a police job, isn't it? Good. Now, the new world order is unlike how it used to be. In the past, conventional, so the police had the privilege of handling what is going on within the country. Now, there's no difference. The gaps are blurred. The lines are blurred, so everybody has to be up and doing. And that's why we've always made it clear that the armed forces alone cannot do it, the security forces alone cannot do it. All Nigerians must take ownership of the challenges we're facing. You see something, you report as quickly as possible. I mean, they are neighbors. You see somebody that doesn't do anything. He's driving a flashy car, living larger than life, no place of income. But everybody keeps quiet. So it makes it, we can't be everywhere. So we need the citizens to take that ownership, to know that they have a responsibility to rise up and checkmate such things. And that's the only way it makes it a lot easier for us to work. And I'm happy with forums like this that we'll be able to highlight things we're doing and the need, appealing to Nigerians to also cooperate. We're getting that kind of, and that's why you see it's getting better. I think in the entire North Central, Northwest, Northeast, it's really getting better. We came in last year. The present regime came in, and when we came on board, we realized these are the issues. We need to appeal to all the governors, all the stakeholders to be part of the success. And we are getting that support, and it's making it a lot. And that's why you see things are really beginning to pick up. Well, my philosophy has been people-centric. The armed forces firstly must ensure that we show that we're committed, we're sincere, we're impartial in what we're doing. And that is what Nigerians have seen. And then people are now warming up. Now people are no more scared of reporting because they know that they will be protected. Because somebody feels if he reports a certain thing and then the enemy comes after him, next time nobody wants to talk. But now they can know that they can tell us things, we'll take action, and they're protected. And that suggests that your intelligence gathering is getting stronger. It's getting stronger, getting better, and we're getting a lot of cooperation from Nigerians. Right. Yeah. And the Southeast and the insurgency there? What's the latest update? Fantastic. I mean, with the arrest of Samuel Eba, you can imagine what has gone up. People are even speaking up in the Southeast now for the first time. The stay-at-home thing is now being watered down, and I'm sure it's going to stop immediately. We are working together with the governors. What we try to do now is to discuss with everybody, because we realize that fighting asymmetric warfare is about communication. If you stay off and people don't know what you're doing, you get into trouble. So we're taking everybody around, we're bringing everybody together to know that they have a responsibility to do, and that's what's giving us the successes. Well, they always want to deny it. I mean, basically, but everybody knows, they know it, that they're the ones. It's iPod and ESN, and again, criminal elements. Normally when there's impunity, a lot of acts of criminality, and then criminals take advantage of that. Everybody wants to be part of it, and that's what's happening. Ọ̀nà lẹ́sìn tó lẹ́nu chief of defence staff fún iléeṣẹ́ ológun Nàìjíríà yìí ó kọ́kọ́ mẹ́nu bà ọ̀rọ̀ àjọṣepọ̀ tí àwọn gbọ́dọ̀ ní pẹ̀lú àwọn aráàlú nípa àwọn ajínigbé wípé ọ̀pọ̀lọpọ̀ gbà lẹ́mọ̀ rí àwọn ọmọ Nàìjíríà kan tẹ́ mọ ibi tán ti rówó tán sì máa gbé owó dé sádùúgbò sáàrin ìlú tán máa ná lórí ẹ̀rọ ayélujára wípé ọmọ Nàìjíríà ò sì tún mọ̀ yìn wọ́n mọ̀ wòran wípé kò yẹ kó rí bẹ́ẹ̀ pé mọ̀ bóyá àwọn ará bíi tán kàn déédéé lówó òjijì tán lówó ọ̀sán gangan láì ṣe pé ẹmọ́sẹ́ tán ń ṣe pé bóyá wọ́n ń jiyàn gbé ni pé ó ti wá di mẹ́ta ìpínlẹ̀ débi wípé àwọn láàrin ẹbí gan wọ́n ń jíra wọ́n gbé tán fi ń gbowó ó náà ń fi yún gbowó ni. Ó tún mẹ́nuba tàwọn ti Lukarawa ó ní Lake Chad náà wà báyìí pé àwọn àlè náà wà Nàìjíríà mọ̀ pé wọ́n ti sá lọ sẹ́yìn òdi. Wọ́n wá bí nípa ti àwọn IPOB àti ESN àbí kí náà ń pa àwọn ti Yíbò kejì yẹn. Lọ́rọ̀ kan ó ní wọ́n lè deny pé àwọn kọ́ làwọn mọ̀ sí gbogbo iṣẹ́ ibi. Ó ní tí nǹkan bí bá ti ṣẹlẹ̀ ó ní pápápá wọn ti jáde wọ́n á ti deny pé ọwọ́ àwọn ò sí ń bẹ ò síta tóun náà wọ́n ní àwọn ò mọ̀ ń pa rẹ̀ pé tá wá ló wà lẹ́yìn rẹ̀ pé lóòótọ́ àwọn kan náà wà tó ń kún wọn tó jẹ́ àwọn ọ̀daràn ó ní ṣùgbọ́n àwọn náà wà lẹ́yìn rẹ̀. Ó ní àtìgbà tó ti wá mú Samuel Ekpa ní Finland ó ní ilẹ̀ tí ń rọwọ́ díẹ̀ àwọn tí ń rojú ilẹ̀ àwọn ọmọ Ìgbò tí wá ń sọ̀rọ̀ pé àwọn ganan tó ń fáwọn ní information báyìí mo ní bí ṣe mọ́ rínu nígbà tán ti mú lórí ogun bó ṣe mọ́ rínu ọjọ́ tán pa Gòláyátì àwọn ọmọ Philistine fọ́ndàgbé ni nígbà tán rí pé David kékeré ló pa ọ̀gá àwọn tó tóbi tó yìí wọ́n yà sá lọ oúnjẹ bẹ́ẹ̀ ni pé ntí ọ̀gá ilé iṣẹ́ ológun ń gbìyànjú láti sọ̀nù. Ó wá lọ́rọ̀ kan tó tún wá mẹ́nubà tó ní nílẹ̀ Haúsá ó ní àwọn ti Boko Haram àwọn ti agbésùnmọ̀mí tó wà ń bẹ̀ ó lọ́pọ̀lọpọ̀ wọn ní wọn lóye ń tán ṣe. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé wọ́n kàn ń ṣe ni wọ́n mọ repercussion wọ́n mọ result wọ́n mọ ìjìyà tó wà ń díẹ̀
pé wọ́n kàn ń dìde ṣe ni wọ́n kàn ń dalẹ̀ láàmú ni ó ní ṣùgbọ́n àwọn Ìgbò mọ̀ wọ́n á ní ẹ tún ti fẹ́ mọ́ sojú ṣáájú ṣùgbọ́n náà ọ̀rọ̀ wọn láwọn sojú ṣáájú wọ́n ní àwọn ṣiṣẹ́ àwọn déédéé ni wọ́n nítorí àwọn tí ń ṣiṣẹ́ ọ̀daràn lẹ́ Ìgbò tán láwọn fẹ́ ṣe ipob tán ń sa ipob wọ́n ní wọ́n mọ ìtumọ̀ tán ń ṣe wọ́n sì mọ ìjìyà abẹ wọ́n ní ṣùgbọ́n àwọn Haúsá ò mọ̀ ẹ gbọ́ àwọn Boko Haram ò mọ ìjìyà abájọ tó fi ń fún wọn ní amnesty tó fi ń sọ pé wọ́n ti ní ìdáríjì wọ́n fún wọn ní ìdáríjì lójoojúmọ́ torí pé wọ́n ní wọn mọ̀ tán ṣe. Nàìjíríà. ó rà o náà lẹ ti gbọ́ yẹn o ẹja kò ń bẹ́ o ẹja wa mọ̀ lọ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé wa kàn ní ká mọ̀ update lórí ti Samuel Ekpa wá fún yín àti tí iléeṣẹ́ ológun Nàìjíríà ń sọ nínú ìròyìn míì látún ti rọ́tán ní arákùnrin kan wọ́n ní àfi bó ṣe jó ìyàwó rẹ̀ náà òun àti ìyàwó rẹ̀ ó sì dá epo bẹtiró ó sì dá lọ́wọ́ méjèèjì lórí mo ní bò ó ló ṣe wá jẹ́. wọ́n ní arákùnrin wọ́n ní agbègbè ìjọka nípínlẹ̀ Ondo wọ́n ní òun ló ń gbé o wọ́n lóun àti ìyàwó rẹ̀ ti ní ìkùnsínú tí wọ́n ti ń bára wọn jà tó ní kálukú ti lọ lọ́tọ̀ọ̀tọ̀ wọ́n ti separate wọn ò jọ gbé mọ́ ó ti kókó lé wọ́n ní lórí ọ̀rọ̀ kan tó fa gbọ́n mi sí omi òtó wọ́n ní kì í sí ìsọdún kan kì í sọdún méjì tó ti kúrò lé ṣùgbọ́n ọkọ rẹ̀ wá ń bẹ̀ pé olólùfẹ́ mi wá ń kọrin Yẹmí my lover fún mò ń olólùfẹ́ wálé mò ń olólùfẹ́ mi bọ̀ inú mi dùn nítorí mo rí orin kọ́lá wa kọ ẹ mọ́ ọkọ lọ́kàn yín ẹ mọ́ bínú pé mo gé mọ́ yín lẹ́nu wọ́n ní lọ́rọ̀ kan ló bá ń bẹ ìyàwó yẹn wá ní rárá òun ò ṣeṣẹ́ ó ti sú òun pàálẹ̀ kìíní pàálẹ̀ kejì ẹlẹ́ẹ̀kẹta bóyá ó nà ní àmọ́ bóyá yọ̀ọ̀nù gbígbóná ní yọ sí tí fi ń tẹ àmọ́ mo sá mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀ láàrin wọn nǹkan kan ti go wrong àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ló wá wá ọgbọ́n tí ó ta wọ́n ní ló wá lọ ra àwọn nǹkan kan jọ pé òun fẹ́ gbé fún ọmọ òun ó sì bí ọmọ méjì tíyàwó ti kó lọ tóun sì nífẹ̀ẹ́ rẹ̀ ìyẹn lòun ò nífẹ̀ẹ́ rẹ̀ mọ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ló bá fi nǹkan tàn bí ìgbà téèyàn bá fi nǹkan tàn yàn wá pé èèyàn bá fẹ́ méku tó fi ẹja sórí gọ́ọ̀mù gọ́ọ̀mù lẹ fi ń méku Nàìjíríà nìsín tó fẹ́ ẹja sórí gọ́ọ̀mù ẹ̀ tí ì rí eku burúkú tí ó gbé gọ́ọ̀mù lọ tàkùté ló lè mú eku tí ó pa síbẹ̀ lọ́rọ̀ kan wọ́n ní ló bá dẹ́ nìyẹn náà bá rè kí sílé wípé ó dáa n tó fẹ́ gbé fáwọn ọmọ rẹ̀ dà ó ìkú sanwó skul wọn mọ́ ó ti dá owó bùkátà sí lọ́rùn ó rán wọn kí ló wá fẹ́ gbé fún wọn o ló bá ní ó wọlé ló sì wọlé ló jókòó ló bá tún mú ìkúnlẹ̀ sí pé jọ olólùfẹ́ mi ló bá bẹ̀rẹ̀ sí kí oríkì rẹ̀ pé kó dáríjì òun ti gé ka jẹ òun ti gé ka àbámọ̀ jẹ lórí n tó ṣẹlẹ̀ láàrin àwọn ṣùgbọ́n ìyàwó tún kọ̀ jálẹ̀ pé rárá ṣe bàbá lágbájá àlóhùn ò ṣe mọ́ bínú ṣe bí bàbá lágbájá nù ló bá ṣe bẹ́ẹ̀ tó fẹ́ lọ gbé gift tó rà fáwọn ọmọ wa epo bẹtiró ló gbé jáde sọ́kàn náà ló tú pòpòpòpò ló bá tú sí ara àwọn méjèèjì ló bá sáná sí lọ́rọ̀ kan òun sá ti kú ń tiẹ̀ mo ló dáa ẹni kí ló ti mo sọ bẹ́ẹ̀ ebó òun ló wá kú ẹ̀lú ìlú tó pòjò orí ara rẹ̀ ni ó pèlè ẹ wá ní kí ibo ni ìyàwó wà lọ́sítò ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló wà bóyá yóò yè bóyá yóò là á à ń gbàdúrà fún ní o ẹni kí ló ti ìyàwó náà gbà fún bóyá kò bá ti rọra lo ọgbọ́n tí òun mọ̀ kó fẹ́ gbé ó mèrònú ẹ̀ ní kò mèrònú rẹ lọ́rọ̀ kan sáà ní ìyàwó yé o kọ́lọ́n wá jẹ́ òye tán kọ́lọ́n jẹ́ òye tán torí wọ́n ní ó fara káásá iná mọ̀ ní ìjàmbá náà kọ́lọ́n mọ̀jẹ̀ àrí kò sí dáadáa à ń bọ̀ nù ti eléyìí tó ṣẹlẹ̀ ń bàdàn náà ọ̀rọ̀ náà lẹ́nu ọjọ́ mẹ́ta gbogbo òròyìn kò tiẹ̀ wá sí ròyìn tá a gbé báyìí tí ò ní sí mo fo ìkànnì kínní ní eléyìí tán ló ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ní ọjà alábàràgbó mo mọ̀ fo ni pé èwo ni ìròyìn iná ń jó ògiri òsáyì sáàtún fo eléyìí náà ni àwọn àmọ́ torí wà fẹ́ gbére ìròyìn pé náà ń jó dúkìá àní gbé aṣáàdúpẹ́ pé kò pààyàn gbogbo náà ti ń jó náà eléyìí èèyàn kan bá lọ ṣùgbọ́n wọ́n lòun ní ẹ̀lúlù tó pé òjò sórí ara rẹ̀ ó da pẹtiró sórí ara rẹ̀ ó finá sí ó sì bá lọ òun náà fẹ́ ṣe bíi ti Romeo and Juliet ṣùgbọ́n Romeo ló lọ Juliet wà adúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ ló wà bá wa dá sí yóò yé o yóò fi kọ́gbọ́n ó rẹ̀ já pò ń bẹ̀ wọ já wa lọ tààràtààrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ó náà ní eléyìí tó ṣẹlẹ̀ ń Kánò níbi tá a gbọ́ wípé ìròyìn ti pẹ́ díẹ̀ ṣùgbọ́n àrùn tí mu wá ni
inú December yìí náà ni ìbẹ̀rẹ̀ December kò tí ì ju ọ̀sẹ̀ kan lọ mo kàn ló ti pẹ́ kò tí ì pẹ́ ju ọ̀sẹ̀ kan náà lọ tó tiẹ̀ ti tó ọ̀sẹ̀ kan ìní náà ló pé ọ̀sẹ̀ kan níbi tá a ti rí tán sọ wípé banner àti pósítà Goodluck Jonathan làwọn àbòkí tún pín kiri o wọ́n lòun náà fẹ́ nínú ẹgbẹ́ PDP mo ní ẹ sì ń wájà Àtìkù ò tí ì sọ pé òun ò ṣe mọ́ Àtìkù ò rí i dájú wípé èèyàn kankan ò gba presidential ticket ohun yìí kan náà ní gbogbo bí ṣe ń sáré kiri tá a gbọ́ pé òun àtòbí àti Kwakwanso wọ́n fẹ́ fọwọ́sowọ́pọ̀ òun náà ló fẹ́ gbégbá ààbò Àtìkù mọ́ ni Àtìkù fẹ́ jẹ president ẹ̀yìn wá ń gbé kínní ẹgbọ́ tó ṣeé ṣe kí Jonathan kó tún padà wá Jonathan ẹgbọ́ tó ṣeé ṣe kó padà wá PDP bó bá padà wá bó bá gba tíkẹ́ẹ̀tì PDP tí ààrẹ Tinubu náà tó jẹ́ pé àwọn náà rí tíkẹ́ẹ̀tì gbà torí wọ́n ṣe primaries náà àbí consensus náà máa ṣe ní APC ní APC ṣé consensus lẹ́fẹ́ ṣe ń bá yín o òmìnira làwà dúró fún la rẹpísẹ́ǹtì àdúrà wa sì ti ń gbà o náà ló jẹ́ kọ́rọ̀ ti Kemi badenoch jẹyọ. ó dá ibi tá a rí mọ́ rèé o nínú àwọn ìròyìn sánáwọlé abala sánáwọlé ní pápápá àyà wa gbé àwọn èèyàn wa débẹ̀ nínú abala comment section mọ́fà kó ṣòfò yá. ó dá káàbọ̀ sínú abala comment section fún tàṣálẹ́ yìí comment section talẹ́ yìí ó ní agbára. ó dá alákọ̀ọ́kọ́ tá a kọ̀ mójútó àti gbé ire grace wọ́n ní bàbá wa evangelist Ebenezer Fabiyi Obe ló kọ́ ẹkú iṣẹ́ ọ̀gá o Bobby ọlọ́run ni ó ń bá wa ṣiṣẹ́ ń bí o God bless you o. ẹ̀rọ ni at Taiwo wẹ̀mímọ́ wọn ní yes we love Olúwakẹ́mi badenoch God will bless you and protect you and your family in Jesus name ọmọ ọkọ Yorùbá ẹ wò ó láti ìjẹta tó ti sọ̀rọ̀ yẹn mi ò tí ì gẹ̀ẹ́tì ara mi because ìyá wa kan sọ wípé àṣé wọ́n tiẹ̀ máa ń gbọ́rọ̀ mu ní Kẹ́mi àwa náà lè mọ rò káwọn president yẹn tí wọ́n mọ di àbáwọn tó bá wà ń pò ńlá a mọ̀ pé Kẹ́mi yìí ṣe president ṣùgbọ́n ipò tó wà òun àti prime minister wọn UK wọn yìí kò là bẹ́ẹ̀ bá dé ní parliament wọn ìmọ̀ gbéná sídìí wọn ni ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o torí ọ̀rọ̀ yẹn yóò ti mọ UK government gan ti mọ̀ wò pé fún ẹni tó wá láti Nàìjíríà ṣùgbọ́n tó ní I am more Yorùbá ó mìn pé táìmù Yorùbá ti dé. Wọ́n mọ̀ pé Nàìjíríà ló ti wá ṣùgbọ́n Yorùbá kò lóhùn ó ní Yorùbá lóhùn mi ò bìlíìfù kó sọ̀rọ̀ yẹn o Ọlọ́run ni o. náà ni at Timi Titus member wa ni wọ́n bàbá mi dáadáa wọ́n ní yes we love we Yoruba the pillar of Nigeria love what I want to say is that Yoruba and Biafra or the Igbo the Fulani Hausa will be suffer if not for wicked Oyinbo people who join 3 countries together Nigeria will never be àti ṣetán tá a kò tá tí n tó dà pọ̀ ní òtún aká. ẹnu ní at Ìṣọ̀lákọ́ládé Samuel wọ́n ní Chief Commander Evangelist Ebenezer Fabiyi Obe is the singer of Imasiko ẹ ṣe ẹgbà tààràtààrà o. Àtàdéṣọlá Ọládèjì wọ́n ní yóò tètè yá wa láti gba òmìnira wa Yorùbá nation no going back. àdúrà náà ṣe ó sì ti ṣe bẹ́ẹ̀. bẹ́ẹ̀ náà ni at my best friend from Florida All-Star wọ́n ní mo gbà ní àdúrà ẹ̀mí tó ń sọ ẹ̀gbọ́n di àbúrò kó jáde nínú ayé Yorùbá kí Yorùbá padà sí ipò iwájú tí àwọn bàbá wa jà fún. Mr. Bobby, don't wait till we sue you to court on the issue of changing our news to ìròyìn Yorùbá àgbáyé IYA for YLWN acronyms yìí pọ̀ Yoruba language world news indications keep showing Yoruba won't soon recolonize the world. àṣẹ wá your best friend from Florida àṣẹ wá alágbára Ọlọ́run àgbé alágbára di bàbá kan tiẹ̀ prophesy pé kì í ṣe Kẹ́mi nìkan àwọn èèyàn ń bọ̀ àsìkò Yorùbá ti dé Ọlọ́run ló ń jà fún wa ẹ má bẹ̀rù Ọlọ́run
ó dá o at Sunday bá mi sílé wọn ní I salute you sir Bobby Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run ní Olúwa Olódùmarè á ràn wá lọ́wọ́ àmì o àṣẹ Ìdùmarè may God bless all original people of Yoruba land Yoruba nation no going back gbogbo ọmọ ọkọ náà ni mọ́ kí o gbogbo ilé mojíṣẹ́ yín o mọ̀ pé gbogbo ọmọ ọkọ ló wà ń bí àwa ò lọ́mọ àlè láàrin wa nù ràn Yorùbá láwa tá wà ń bí o kò sọmọ àlè Yorùbá ń bí ẹ rí i pé gbogbo òfin wa ń bí là ń tẹ̀lé a sì ní ìlànà alétò bẹ́ẹ̀ náà la wà transparent bí ìgbà tá a wà ń lo èbó ni ní orí ìkànnì bí ìgbà tá à ń ṣòfin ìlú èbó ni. bẹ́ẹ̀ náà ni at ọ̀tọ̀lọ́rìn àbínà ṣe mo gbà ọ̀tọ̀lọ́rìn àbínà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby go forth and announce it to the world someone greater than Kemi will emerge soon from amongst the Yorubas it's a revelation not an opinion God bless yóò sì dáa fún ojú ẹ̀mí tẹ́ fi ń rí kò ní fọ́ Ọlọ́run ní gbójú ẹ̀mí yín o àwa náà nígbàgbọ́ pẹ̀lú aṣọ ìgbàgbọ́ wa pọ̀ mọ́ ti yín àwa náà sì ń retí ẹni ńlá yẹn yóò jáde wá láṣẹ Ọlọ́run Èdùmàrè Yorùbá ó lọ kúrò nù gbèkùn. ó dá o at Adédọ́yìn Àkànbí wọ́n ní the Muslim dressed lady in black seems to wrap her common wọ́n ló yí ọpọlọ rẹ̀ with her head wrap she rarely talks sense in most of the programs she has featured èmi ò tiẹ̀ gbọ́rọ̀ ẹ̀ rí mi ò gbọ́ rí mo máa ń rí lọ́ọ̀kan báyìí ni ẹ mọ̀ jà á fi ń tó wé sórí bu ká mọ̀ da ìwà rẹ̀ pọ̀ mọ́ ẹ̀sìn rẹ̀ ká mọ̀ tẹnu bá ẹ̀sìn. bẹ́ẹ̀ náà ni at Bísí Mákànjúọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọmọ ọkọ ní Kẹ́mi o ẹ jẹ́ kí ó sọ òótọ́ ọ̀rọ̀ fún wa ìjọba aláìlójútì ònlẹ́kọ ní aláyínlójútì mo dáríjì yín they gave bills on electricity and water to Nigerians without giving them electricity wọ́n sanwó òkùnkùn owó òkùnkùn làwọn èèyàn ń san Nàìjíríà àbí nígbà tán bá sanwó estimation tán sanwó ná tán rí ná lò ẹ wá ní Kẹ́mi ń sọ̀rọ̀ kí n Kẹ́mi tí ì sọ. àwọn náà tẹ̀síwájú wọn ní Nigerians continue to buy petrol to their generators the money they supposed to use to eat. They spend it on petrol because of the hot weather and sleeplessness at night. Ìfín generator náà sì ń pààyàn. Àní àwọn èèyàn rò pé ìjọba ní inú ìjọba kan náà wà yẹn o. Wọ́n mọ̀ pé wọ́n ń fìyà jẹ àwọn gidi. At Olórí Eyógéyèmí Lùjẹ̀sà, wọ́n ní how can the federal government be lying through their teeth to new investors that the country is open for business, forgetting that anyone titled as investor will surely investigate available infrastructure before coming in Benny on their own. Meanwhile, all Niger roads are obvious their traps, no pipe-borne water. In fact, nothing works. How new investors be expected to function? Former investors literally ran away from Nigeria. It's all a no-win situation. Lie, forget it. Ẹ wo àwọn èèyàn mú tọ́jà rí. Kẹ́mi kàn bá wọn sí lójú ni ó sí aṣọ tó ń bò ó sí lójú. Àwọn èèyàn mú tọ́. A ní standard tó yẹ kí ọmọlúàbí máa fi jayé Nàìjíríà standard kò sí. Ìyà tí wàá máwọn èèyàn lára débi wípé wọ́n mọ adùn. ìyàwó ayọ̀dà fún ibẹ̀ náà ni àti Dúpẹ́ Bello wọ́n ní Chief Ebenezer Obey àìmásìkò ló dààmú ẹ̀dá ọ̀rọ̀ wa ìbìtẹ̀kọ́dẹ̀nù Yorùbá nation lọ́wọ́ Olúwa ó dá wọ́n yí mọ́ Yorùbá nation yóò dá fún yín wọ́n ní ọ̀rọ̀ Yorùbá nation lọ́wọ́ Olúwa ló wà no going back Bobby ó yàtọ̀ mo like orin yín ẹ̀yin náà wọ́n kọrin àbí Dúpẹ́ Bello. Timothy lọ́lá kọ́mọláfẹ́ wọ́n ní Ìbà Mákànjúọlá orin tí a fi wọlé lónìí Chief Commander Ebenezer Obey ló kọ orin náà o. Kò sí ọmọ tí ó ilé rere wá tó ti lé ẹ mọ̀ bá wa kọ kí ní ìdáadẹ́ ìjọ kò sí ọmọ tí ó ti mísì ń bẹ́ẹ̀ wọ́n mọ̀ rò pé mi ò gbọ́ Yorùbá ni kò sí ọmọ tó ti ó yẹn ló fẹ́ confuse kò sí ọmọ tó ti ilé rere wá náà tí ó lọ fẹ́ ọba wèrè ó yẹn ló fẹ́ confuse Ọlọ́run ò ní jẹ́ kí ọmọ wa yan ìyànkúyan o àyà ẹ̀kú iṣẹ́ o love yóò dáa fún yóò dáa fún yóò bá tẹ̀kì typing yẹn dáadáa kẹ́ tó send bẹ́ẹ̀ náà ni ìyá wa títí láyé òsì náwó ìwọlẹ́wà láti jọ ìmúmí sí yín wọ́n ní so ìyẹn ni wípé Kẹ́mi máa ń gbọ́ gbogbo ohun tó ń lọ nílẹ̀ Yorùbá kò ní gbọ́ kí ni mọ́ mi Kẹ́mi badenoch Olúwa máa wà pẹ̀lú rẹ o ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. In Jesus' name. Amen. Shalom. Thanks. Bobby. Yà wá dáadáa nù yóò dáa fún yín. Ní wáyé tì.
àti yàwá àwọn náà ní òtítí láyé ò sínáwó àwọn ní chief commander Ebenezer Obey ló kọrin náà o ẹgbà tààràtààrà. ìyá mi Hannah Adébóyè wọn ní Ọ̀gbẹ́ni Bobby mi Shettima wọn love you plenty ibà bàbá àyà onípátá ńlá àyà ọmọ ló pátá ńlá wọn wá tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ wọn ní iṣẹ́ ẹ̀ kí n pín pẹ̀lú àyà wá gba ti ẹyọ kan ní fún ọmọ ẹ̀. bẹ́ẹ̀ náà ní àsìsọpẹ́ olúwa wọn ní àsìsọpẹ́ olúwa èyí tó bá bá lọ ń bẹ̀ ọmọ ọkọ kò ní jagun bí ẹrú o èrò rere tó ní fún Yorùbá yóò ṣeé ṣe fún ẹ àmì àṣẹ wàdúrà náà gbà fún bẹ́ẹ̀ Kemi badenoch ẹ̀yin náà mọ̀ bá ń fàdúrà ránṣẹ́ sí ọmọbìnrin náà ń gbọ́ wa ó mọ bó ṣe ń lọ ojú ẹ̀ ò fọ́ ó sì fi ọkàn ó fi tẹ̀lé wa ó fi darapọ̀ mọ́ wa. elin oyenu bí wọ́n ní bàbá wa Ebenezer Obey commander ní ó kọ orin àìmásìkò ló ń dààmú ẹ̀dá o ọ̀rọ̀ wa lọ́wọ́ Olúwa ló wà ní Yorùbá nation. Shem Logan wọ́n ní gbogbo owó tá a fi ń ránṣẹ́ sí Nàìjíríà ní àwọn olóṣèlú ń kó padà wá láti wá fi ra ilé nílùú òyìnbó ìyókù wọ́n á kó sí báǹkì níbí Ọlọ́run ó mú wọn lọ́jọ́ kan owó wọn yóò padà sọ́dọ̀ àwọn ọmọ tó lówó àwọn ọmọ Nàìjíríà gangan. bẹ́ẹ̀ náà ni Rahimi Yusuf wọ́n ní àbọ̀ ìbọn ṣíṣe bá mi o mo wà ní Naija lọ́sẹ̀ mẹ́ta mo rí iná ìjọba ní wákàtí méjì wákàtí méjì nǹkan náà ni ṣẹ́ẹ̀sà táàjì fóònù Nigeria is a forgotten state nothing is working àwọn èèyàn ń sọ bẹ́ẹ̀ o ní Kemi sọ tó di gòbé o wọ́n ṣe wá mẹ́yìn nísìn. bẹ́ẹ̀ náà ni Florence Ogunmusanmi wọ́n ní ọmọ ọkọ Yorùbá ní Kemi ṣé Nàìjíríà ló gbé dé UK ní Yorùbá nation no going back láti Ohio. God bless you. bó o lọ àìhò bó ń wẹ́dà yín sí òtútù jù ẹ máa wọ aṣọ tó tíìkì o. bẹ́ẹ̀ náà ni Ọlọ́ládé Àkànjí wọ́n ní Kemi máa wọlé lágbára Ọlọ́run àmì àṣẹ ó tiẹ̀ ti wọlé kò sí ní alẹ́ mi palmer àbí stammer ẹ̀mí pm wọ́n ń gbọ̀n ni gbogbo àwa tí a wà ní London máa tì lẹ́yìn láṣẹ Ìdùmarè àmì we love you Kemi ọmọ ọkọ ni ẹ ṣe Ọlọ́run ó ti ẹ̀yìn náà lẹ́yìn gbogbo àwọn Ìgbò tí sì ń gbégbèkúgbè tán wà ní London àwọn ò ní dìbò fún àwọn ò ní ṣe tanra yín kò ní ìdí yín mọ́ Ọlọ́run ló ní ìdí ọmọ Yorùbá ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. bẹ́ẹ̀ náà ni arábìnrin Oyíndàmọ́lá wọ́n ní àwọn ọba kan ò nífẹ̀ẹ́ àwa ọmọ ọkọ Yorùbá ó sọ náà ṣùgbọ́n Olúwakẹ́mi kò tà wá ọmọ ọkọ Yorùbá dànù. God bless you Kemi badenoch we Yorùbás will love you so much. ayé ò ní rí ẹ̀pa àmì àṣẹ wọn ní pàràwọ̀ ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ lẹ́rù ń bà fún Kemi wípé ọmọ yìí kò rán Yorùbá ẹ wá wo ibi tọ́lọ́run gbé gbà Ọlọ́run wá jẹ́ kí under my foot sí ọ̀rọ̀ sọ ó wá fi Yorùbá ó fi dá lóhùn. bẹ́ẹ̀ náà ni Martin Adébọ̀wálé wọ́n ní Kemi you be your father's child God will continue to guide your steps wọ́n ní ọmọ ọkọ ni kì í sọmọ àlè. bẹ́ẹ̀ ni arábìnrin Oyíndàmọ́lá wọ́n ní ọmọ ọlọ́mọ ní òun ò darapọ̀ mọ́ àwọn onídọ̀tí ṣé dandan ni ògo Yorùbá ní Kemi ní agbára Ìdùmarè Nàìjíríà kò ní rí ẹ pa àmì o UK náà ò ní rí pa torí wọn gbádùn bẹ́ẹ̀ wọn náà bà Nàìjíríà jẹ́ dọ̀la. bẹ́ẹ̀ ni Martin Adébọ̀wálé wọ́n ní me too I'm more Yorùbá ìbí ń kọ́ gbogbo wa we are more Yorùbá more as in more. Olúṣẹ́gun Dìísù wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ebenezer Obey ló kọ orin yẹn o báwo ni ẹ ṣe ń gba ọ̀rọ̀ Mahmudu Yakubu yẹn ṣàmà INEC oníjìbìtì paraku ní Yakubu ó sọ jù bẹ́ẹ̀ lọ ní 2023 ṣùgbọ́n ó yí òun padà ní ìṣẹ́jú àyà ògbọ́ ṣé ìṣẹ́jú rẹ ló fi yí òun padà ẹ̀yin tẹ́ ẹ̀ mà yá ṣẹ́ ń gbọ́ èdè Yorùbá. ìyá wa Rizkat Adigun ẹsẹ àwọn àná o mo rọ́wọ́ yín o wọ́n ní state police máa dára gan ni tí wọ́n bá ṣe bó ti tọ́ àti bó ti yẹ ṣùgbọ́n ìjẹkújẹ yìí náà ni ìṣòro wa nílẹ̀ ní Nàìjíríà ní àwa Yorùbá ò ní jẹjẹkújẹ lápapọ̀ kí Ọlọ́run fi àánú rẹ̀ gbà wá lọ́wọ́ àwọn alábòsí o àmì o salam ọ̀rọ̀ yín yé mi ìyá mi òun ò kó dànù o àìmọye àwọn alábòsí náà nílẹ̀ Yorùbá ibò ní Kemi sọ̀rọ̀ táwọn àgbàlagbà kankan tó dáhùn àwọn ọba ń wòran wọn lè gbé sọmọ wọn lẹ́yìn sí ọ. ìyá mi Rizkat náà ni wọ́n ní ó Bobby ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí a sọ̀rọ̀ lórí ọmọ tó fẹ́ ṣe
GCSE exam yẹn WAEC nọ́mbà yín ti pọ̀ lọ́wọ́ mi ò mọ èyí tí mo lè pè mọ̀ báyìí o. Salam my brother, èyí tó bá wà lọ́wọ́ yín ẹ pè, mo fún yín lórí ọ̀fẹ́. Gbogbo eléyìí tó bá ti tẹ́lẹ̀ ní kẹ́ ẹ mọ̀ pé mo mọ̀ pé ẹni méjì míì lọ́wọ́ ẹ pè. Well, at Prince Gabriel, only dreamers, e-gate without electricity, keep on deceiving yourselves. Abẹ́ẹ̀rí, ṣùgbọ́n wọ́n láwọn ní backup o, bóyá solar náà wà fi ṣe backup àmọ́. Bẹ́ẹ̀ ni at Eniola Ọlátúnbọ̀sún wọ́n ní Bobby ẹ kú iṣẹ́ takuntakun bàbá Ebenezer Obey Fábíyì ló kọ orin náà o. Ẹ ṣe ẹgbà pátápátá ni yóò dáa fún yín, ọlá yín ò ní tán. Bẹ́ẹ̀ náà ni Atolúfúnkẹ́ Fájúmọ́lú ìyá mi dáadáa wọ́n ní Julius Berger has been in Nigeria for years and he knows that Nigeria has money and Strasbourg cannot do a job like them. Ṣé ẹ rí ẹlẹ́yà ọmọbìnrin ìyá àti Portable ó mà ṣe o, ẹ jẹ́ fọ̀n án lẹ́yìn tiyan ẹ ń bá ti dọ́kọ̀ dálé mọ́ lọ́dọ̀ Portable náà ó fẹ́ tú àṣírí ara rẹ̀ ó fẹ́ yẹ̀yẹ́ ara rẹ̀ ní ẹ̀rọ àwọn ìyàwó ilé ẹ̀tàn yá mélòó wọ́n yà ń ṣe bó ṣe sọ bó bá ṣe fẹ́ náà ṣe ń ṣe. Ó sì fẹ́ràn àwọn ìyàwó ilé ẹ̀jọ́ anybody lọ tó náà wọ́n bá bẹ̀rẹ̀ nínú ìyà nínú ìṣẹ́. Bẹ́ẹ̀ náà ni àtìmọ̀súnmọ́lá Olíwò yóò dáa fún ìyá mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹ rí mi ẹ béèrè mi mo sùn ṣùgbọ́n ọkàn mi jí láti bá yín sọ́nà ọmọ ọkọ ní Kẹ́mi o. Orí ẹlẹ́gàn Shettima ló bàjẹ́ Shettima ló bàjẹ́ bí mi ò tilẹ̀ kọ́mẹ́ǹtì ṣùgbọ́n èmi kò lè má gbọ́ ìròyìn yín lójoojúmọ́. Àlàáfíà fún orílẹ̀-èdè Yorùbá yún lẹ́kọ̀ọ́ o. God bless ó ti yí a mo mọ̀ pé typo ni. God bless Ọ̀gbẹ́ni Bobby, God bless USA, love you too màámi. Ọkàn tèmi náà wà lọ́dọ̀ yín gbogbo yín pátápátá. Ìyá mi kan ní ti ẹni sọ sí mi lọ́kàn, ìyá mi Akin Abísẹ́mọ́yìn n ò gbúrò wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lórí fóònù nọ́mbà mi tẹ́lẹ̀ kọ́ wọ́n sì rò pé mo yọ àwọn kó ń bẹ̀ ní àti yáwá títí láyọ̀ mẹ́mbà wa ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby happy Jímọ̀ olóyin o. Bàbá Ebenezer Obey ni wọ́n kọ àìmásìkò ló ń dààmú ẹ̀dá o. I'm gbádùn your ìròyìn more strength ẹ kú ohun o ọlọ́mọ ló fohùn sí alẹ́nu tá a fi ń dára òun lára àgbà ìdá òun náà lára tá à ń dá lójoojúmọ́ ojúmọ́ kan àrà kan èdè kan àṣà kan ọlọ́run ni o kì í ṣe èèyàn. Bẹ́ẹ̀ ni at Mariam Osunbi wọ́n ní Kemi, your Yoruba lineage is cheering and very proud of you. Proud of you. Proud of you. Proud of you. US ìyá mi mo rò mẹ́sì wọ́n sọnù jẹ́ tuntun ká. Kemi, your Yoruba lineage is cheering and very proud of you. Mi náà flip tán yìí mẹ́ mo sọ bí àwọn ará àti USA. Proud of you. Keep the àníkò lórí proud of you. Keep the flag flying and don't listen to losers. Jealousy. At risk that igun ya mi dáadáa wọ́n ní up Kemi, my dear sister. Go on Sean. Wọ́n bá ń fi de ìwò sọ Sean. Go on Sean. Kò ní ìbàjẹ́ fún ọláyíláyà mi. Salam. Wọ́n kọ́kọ́ tẹ love kan tó tẹ salam o. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n mọ̀ wípé ẹ̀sìn tiwa nìyẹn lórí bí ìbá ìfẹ́sowápọ̀ ìfẹ́ lẹ́sìn wa ń bí. Yóò dáa fún ìyá mi Riskat. Wọn ò ní wáyé tí o. Bẹ́ẹ̀ náà ni a travel captain lóní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o. Kẹ́mi ò kì í ṣe ọmọ tí ó sọ ìran rẹ̀ nù òkè kò sọ ilé nù kò sì lè sọ àpò ìyàkọ́ láíláí bẹ́ẹ̀ ni ẹ̀ ń bá ti sọ lẹ́nu ti sàpò ìyàkọ́. Òtítọ́ korò ìjọba Nàìjíríà kò sì fẹ́ òtítọ́ àwọn ọmọ Nàìjíríà gan wọ́n jìnnà sódodo. At Helen Ogundimu, when I purposely checked Kemi's birth month and I saw it's January, I said, Abalajo, we always say it the way it is, without missing words. Kemi, continue standing on the truth. Love you, girl. Èmi náà bá yín sọ tèmi náà, love you, boy. Èmi lè ń bá wí yẹn o, mo sọ sọ́kàn mi pé ẹ sọ bẹ́ẹ̀ fèmi náà lọ́kàn yín. Bẹ́ẹ̀ náà ni at Abayomi Ahmed wọ́n ní hello good evening sir Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun olúwa máa bá yín ṣe o àmì o. The intro song was composed by Chief Commander Ebenezer Obey concerning the issue of state police. You have a very good point. Yoruba nation no going back. God bless you sir. Ẹ ṣeun ṣeun. Bẹ́ẹ̀ náà ni bàbá Obey àwọn kì í ṣe pé wọ́n kàn compose orin yẹn wọ́n tún sing ẹ̀ wọ́n render ẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Andrew
ọmọ tẹ̀rẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Yorùbá ní Brazil pọ̀ ju ti Nàìjíríà lọ o. Yorùbá ní Brazil jẹ́ 80 million tó ìlú Nàìjíríà jẹ́ 60 tí ìlú lẹ́fẹ́ kọ. Tí ìlú Nàìjíríà jẹ́ 60 million sí 65 million Yorùbá nation là ń fẹ́ jọ ọ́. Ṣùgbọ́n èmi ò gbàǹtẹ̀ sọ eléyìí o. Yorùbá Nàìjíríà pọ̀ ju Yorùbá Brazil lọ. Yorùbá Brazil tẹ́ rí yẹn àwọn baba ńlá baba wa tán kó lọ lẹ́rú síbẹ̀. Mi ò náà pọ̀ o torí population Brazil náà pọ̀ Yorùbá sì lẹ́nu bẹ̀ bẹ̀ tí lé pọ̀. Mo ṣe research mi nígbà tí mo rí mẹ́sẹ̀gì yìí ní tí mo rí náà ni wípé wọ́n ní ẹ lọ fast check research yìí wọ́n ní nǹkan kan tó ń pè ní fact check fact ẹ wà fi check sí ẹ fact check yẹ ẹ rí i pé yóò sọ fact fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó kọ gbogbo research orí íńtánẹ́ẹ̀tì yẹn wọ́n wálẹ̀ jìn wọ́n kàn kọ́ lórí ìfẹ́ ni. Eléyìí tó kọ́kọ́ gbé wá èmi náà rí ṣùgbọ́n ó mẹ́ẹ̀ ẹ fact check ẹ̀ yóò dáa fún yín. Bẹ́ẹ̀ náà ni Dúpẹ́ Ògúnwálé wọ́n náà clap for our darling Yoruba sister Kemi o wọ́n bú sẹ́rìn. More grace to her, no power of the evil one will prosper in her life, amen. Yoruba nation no going back. Nínú ayé tiyín náà evil ò ní prosper gbọ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Àtọ́lápẹ́jọ́ àṣà ìwọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ìlú o àwọn alálẹ̀ yóò máa ràn yín lọ́wọ́ àmì o torí àwọn alálẹ̀ ló wọnú Kemi badenoch kì í ṣe ọmọ relé lọ́gbèsì wá ẹni tí kò dùn mọ́ kí wọ́n forí sọlẹ̀ apáta gan ni kán forí sọ. Kemi Ọlọ́run yóò túbọ̀ máa tiẹ̀ lẹ́yìn fún wa o àwa Yorùbá wà lẹ́yìn rẹ o Ọlọ́run náà yóò wà pẹ̀lú rẹ from Chicago Ọlọ́run wà pẹ̀lú ẹ̀yin náà. Àti ìyá Kúdírà Àtọ́lá ní òun ní Ọ̀gbẹ́ni Bobby welcome sir ẹ má dá wọn lóhùn Kemi kò tí ì sọ sí wọn rárá ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí wọnú wọn ni o kò ní í ṣe ọmọ Nàìjíríà ló wí nìyẹn o kò kì í ṣe ọmọ Nàìjíríà lẹ́fẹ̀ẹ́ kọ́ ọmọ Yorùbá ní Kemi ara ní ta wọn Bobby Yorùbá nation no going back now òbé ló kọ orin tẹ́ ẹ kọ yẹn o ẹ ṣe ìyàwó ayọ̀ dà fún yín. Àtúnkẹ́ James wọ́n ní chief commander Ebenezer Obey ló kọ orin yẹn sà halẹ̀ mọ́ kò lè halẹ̀ mọ́ mi rárá mo ti kò sáàyè ní bá kọ́tọ̀ yóò dá fún yín wọ́n ní kí ni gbẹ́dó fẹ́ ẹ láìkí Ebenezer Obey mo ṣe ń wo súra yín àkọsẹ̀jáyé yín lẹ́ẹ̀ láìkí Ebenezer Obey. Moriam Onífádé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo wà o nǹkan ò ní ṣe yín bàbá wa Obey ọmọ Fábíyì ló kọ orin àkọwọlé tòní o ọmọ Yorùbá gidi ní Kemi badenoch Ọlọ́run á bá wa wà pẹ̀lú rẹ̀ àti gbogbo àwa ọmọ Yorùbá àtàtà Yorùbá nation no going back wọ́n fi stamp ẹ̀ wọ́n fi love stamp ẹ̀ yóò dáa fún yín. Ó dáa láti bí ìlànà àwọn katapọ́ọ̀tì sọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ ń tààràtààrà èmi àyá ni mò ń bá yín sọ̀rọ̀ látàárọ̀ o mo kàn sóhun bí ohun ọ̀gá mi ni o àbá ohun wá jọra wa àbí wọ́n mọ́ kọ́fí ọ̀gá mi nìyẹn ó yẹ ìṣó lọ́dọ̀ ọ̀gá mi kan gbé wa débẹ̀ ń tààràtààrà nínú àkójọpọ̀ ròyìn fún tàṣálẹ́ yìí. Ẹ káàbọ̀ padà ó sáàyà ṣe yín dáadáa ó dára láìfà àkóṣòfò ẹ jókòó déédéé wá nǹkan olómi tútù tàbí olómi ọsàn tẹ́mọ̀ fi rẹ̀ ń gbẹ ẹjọ́ jẹ́ natural o bẹ́ẹ̀ náà ni kẹ́ wá nǹkan panu sí kémi wá mọ́ gbé yín débẹ̀ gẹ́gẹ́ bí oyè tẹ́ fi mí jẹ́ o Ọlọ́run ó sọ wa lọ yóò sọ wa bọ̀ á tún ṣe ìpàdé tòní á ṣe láṣeyè àṣeyọrí àṣeyege tí alákàn ṣe tiẹ̀ ó dá ẹjẹ́ sáré dé Èkó ibi pẹlẹbẹ ń tá a fi bẹ̀rẹ̀ nínú àkórí ìròyìn náà láà fi bẹ̀rẹ̀ tá a ti gbọ́ pé ìjọba ìpínlẹ̀ Èkó pàdánù 578 billion naira mo ní ilé ìpọ̀ lórí gbèsè tí wọ́n yá látàrí bí náírà ṣe fìdí jálẹ̀ mo ní òkè o ohun tá à ń sọ rèé o fọ́nà tó kówó wọn sórí dollar bond àti euro bond tí ìjọba Nàìjíríà tí wọ́n tà fún àwọn investors láìpẹ́ yìí ohun tá à ń sọ fún wọn rèé wípé bá lọ àbọ̀ ń bọ̀ ni bá lọ àbọ̀ ń bọ̀ nítorí ọ̀rọ̀ eurobond náà bí ìgbà tí wọ́n yáwó ni owó tí Èkó yá wọ́n fẹ́ dá padà ṣùgbọ́n nígbà kan yá owó yẹn náírà sì gara ńgbà náà kéèyàn tó lè yá owó kó mọ́ lù sí 578 nítorí forex exchange kì í ṣe lórí nǹkan mi o forex exchange Ọlọ́run ló mọ iye tán yá lọ́dún 2023 closing wọ́n wá lù sí 578 billion naira bówó ilé ìbá wọnú bọ́jẹ́ẹ̀tì
kó èló gan ni gbogbo bọ́jẹ̀tì Èkó ilé ìpọ̀ díẹ̀ o. Ọ̀rọ̀ ìwádà bí ìgbà téèyàn yá $1,000 láyé Jonathan tó wá fẹ́ san padà láyé mi ló kàn mọ iye tí ó fi san ìgbà tó yá náà èló ló ṣẹ́ sí èló ni ńgbà náà bóyá 350 kọ́ ní dọ́là láyé Jonathan ẹran létí káti ẹ̀ wà ní 500 ńgbà tó bá yá 1,000 ńgbà náà àbẹ́lò yóò fi gba 500,000 kọ́hún yóò fi gba 500,000 tó bá ṣe sí náírà káláyé Jonathan ló yá 1,000 ṣùgbọ́n ẹ wo iye tí wọ́n yá kó wá fẹ́ san 1,000 yẹn padà ní ìsìn èló ni yóò fi san kásà ní 1.5 kásà ní èló ní dọ́là ní ìsìn kásà ní 1,500 torí wọ́n ló tún ti ń fìdí ní náírà tó ti ń fìdí jálẹ̀ sí 1,500 àbí ó lùsì 300% ló fi lùsì ìtumọ̀ rẹ̀ náà ni pé yóò wà lọ́ọ̀ wá 1.5 million ni ó fi san the same $1,000 tó yá ni o láyé Jonathan àfi ń ṣe àpẹẹrẹ ni o ní tó ṣẹlẹ̀ sí Èkó rẹ̀ o ọlọ́run ló wá mọ̀ iye tán yá tán fi lùsì 578 billion mọ̀ iye tó fi gbé pọ̀n ni over 300% iye ìdíyelé yẹn lẹ́ẹ̀mẹ́ta ìtumọ̀ rẹ̀ ni pé wọ́n bá yá 1 billion bí ìgbà wọ́n máa fi san 3 billion padà wọ́n bá yá 10 billion wọ́n á fi san 30 billion 10 billion lẹ́ẹ̀mẹ́ta wọ́n bá yá 100 billion wọ́n á fi san 300 billion 100 billion lẹ́ẹ̀mẹ́ta bí ìgbà téèyàn lùsì ọ̀nà méjì n tó ṣẹlẹ̀ rí o kì í sì sàn nìkan n tí ó ṣẹlẹ̀ sí ìjọba Nàìjíríà tán rè ìyàwó kiri náà rí àná ní wọ́n tún World Bank tún ti buwọ́lù $500 million sí mi bẹ́ẹ̀ náà ṣe máa lùsì lórí ọ̀rọ̀ àwọn ti bẹ́ẹ̀ náà ni ó ṣeéṣe kán tún lùsì lórí ọ̀rọ̀ ti Eurobond náà o torí owó tán gbà kán fi dókòwò lọ́wọ́ àwọn èèyàn wọ́n dá padà ìyàwó ni o wọ́n dá padà o àfi tó bá jẹ́ wípé náírà ti wá di bóyá bíi 500 nígbà náà àwọn èèyàn ó gbójú owó wọn àtèrè kékeré tó bá gùn ṣùgbọ́n ọwọ́ náírà yóò fi lé sí iye tán dá padà ò ní pọ̀ ṣùgbọ́n tó bá fi lè fìdí jálẹ̀ jù báyìí lọ gbèsè ńlá lọ́rùn ààrẹ ó dẹ̀ jẹ́ àpò ń bẹ́ o àbá ìpínlẹ̀ Èkó kẹ́dùn lórí owó tán náà lùsì o ó dáa nínú ìròyìn mi tá a mọ̀ lọ ń tààrà báyìí ó náà ní ti ilé ẹjọ́ tá a gbọ́ pé wọ́n ti gba béèlì Yàyà Bello ń retí ti Kemi badenoch mò ń bọ̀ ń bẹ̀ àti ti bọ̀dà Dele Farotimi mò ń bọ̀ ń bi méjèèjì ẹ mọ́ kánjú àìkánjú tu ló ọ̀rán bì lórí ti Yàyà Bello tán ni wọ́n ti gba béèlì òun lákọ̀ọ́kọ́ mọ́ sọ 500 million náà ní kórè mú wá o ṣùgbọ́n a gbọ́ pé Yàyà sì wà láhàámọ́ náà yẹn wá ń bi mí wọ́n ránṣẹ́ sí mi wípé ṣé Yàyà sì pé ṣé Yàyà ò rí ordinary 500 million san ni wípé kí ló dé tí Yàyà sì wà nílé ẹjọ́ mo ní 500 million ò kéré nú ayé ẹ mọ̀ pé wọ́n á fi lè kólẹ̀ báwọn náà àṣírí ó tètè tú wípé ibo ló ti rí ilé ẹjọ́ gíga kan nílùú Àbújá ti gba béèlì gómìnà ìpínlẹ̀ Kogi tẹ́lẹ̀ Yàyà Bello pẹ̀lú $500 million adájọ́ Emeka Nwite ẹ bá ti gbọ́ pé Àbújá adájọ́ Emeka Nwite tó gbọ́ ẹjọ́ náà lọ́jọ́ Ẹtì sọ pé afurasí ọ̀hún gbọ́dọ̀ pèsè onídùúró méjì àwọn onídùúró náà gbọ́dọ̀ búra nílé ẹjọ́ wọ́n sì gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní ilẹ̀ tàbí ilé ní ìlú Àbújá o ó ní igbákejì akọ̀wé ilé ẹjọ́ gíga náà gbọ́dọ̀ fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni àwọn onídùúró ọ̀hún ní dúkìá nílùú Àbújá ilé ẹjọ́ náà tún pàṣẹ pé Bello gbọ́dọ̀ jọ̀wọ́ ìwé ìrìnnà rẹ̀ fún òun ìyẹn nílé ẹjọ́ kí àwọn onídùúró rẹ̀ sì fi àwòrán wọn ṣọwọ́ sílé ẹjọ́ o lẹ́yìn náà ni adájọ́ ní kí wọ́n fi afurasí ọ̀hún sí àtìmọ́lé ní Kùjé títí di ìgbà tí yóò fi yanjú gbogbo àmúyẹ béèlì rẹ̀ ẹ sì mọ̀ pé ẹ̀sùn 80 billion ló ń jẹ́ tán fi kàn án ìlú wa ní 500 million nínú 80 billion kò tí ẹ̀ pọ̀ rárá ṣùgbọ́n abẹ́yìn fẹ́ so onídùúró Yàyà ń wó nídùúró àbí ẹni tí ó bá sì so onídùúró Yàyà náà yóò ní owó tó pọ̀ wọ́n lẹ́ gbọ́dọ̀ nílé l'Àbújá bóyá kó yà lọ bá Wike bóyá Wike ó hẹ̀pọ̀ ẹbínú ẹgbẹ́ APC kan náà jọ wà òkè ni brọ́dà wà fúnra wọn sí. ó dá nínú àkójọpọ̀ ìròyìn ní ẹjá kò lórí ti Yàyà ẹjá lọ sí ọ̀dọ̀ ti Ṣèyí Mákindé pápápá níbi tá a ti gbọ́ wípé wọ́n ní gbogbo àwọn tán jáde lọ́jọ́ sí
tán ní ṣe ìfẹ́ gbalẹ̀ mechanic village lọ́wọ́ àwọn wọn ní gbogbo wọn náà ti wọ wọ́n ti wọ gáló báyìí o. ilé ẹjọ́ kan nílùú Ìbàdàn ti fi ọkùnrin 12 tí wọ́n ń tún ọkọ̀ ṣe ìyẹn àwọn mechanic sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n lẹ́yìn tí wọ́n fẹ̀sùn ìdìtẹ̀gbàjọba ìbanilórúkọjẹ́ àti ìdúnkokò mọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé wọn náà fẹ́ gbàjọba ẹgbọ́n san kó àdá àti ìbọn dání ó mọ̀ ga. ilé ẹjọ́ májísírèètì tó wà ní Ìyàgànkù ní adájọ́ Ọlábísí Ògúnkànmí ti pàṣẹ pé kí àwọn 12 náà kí wọ́n wà ní àhámọ́ ìjọba títí ilé ẹjọ́ yóò fi foríkorí pẹ̀lú àjọ tó ń rí sí ètò ìdájọ́ ìyẹn DPP ìpínlẹ̀ Ọ̀yọ́. àwọn afurasí 12 náà ní onídìí ká dárúkọ wọn ẹjẹ́ adákọ wọn Abdullahi Alájìgà Ọláníyì Dáúdà Alfa Ọláfisóyè àwọn mùsùlùmí ló sì àwọn àfáà ló pọ̀ jù nínú wọn mú sí rí wọn lọ́jọ́ náà. Dáúdà Babalọ́lá Àkàndé Musbao orúkọ wọn gan fi hàn. Ọlátìwò Wálé Saheed Tijani àti Sunday Àwòsọpẹ́ wọn ní gbogbo wọn náà ti kó sáàmọ́ o. wọ́n ní ẹlòmíín náà tún ní Olújìmí Ayọ̀bámi Ìdòwú Ọlájírè Sodiq àti Adéníyì Álímì kò sí kankan nù wọn bí ń wò wá. wọ́n ní wọ́n ti kó wọn ẹ̀sùn 8 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kà sí wọn lẹ́sẹ̀ o. lára ẹ̀sùn náà ni ìdìtẹ̀gbàjọba ìdìtẹ̀ láti gbẹ̀mí èèyàn, kíkọ àtẹ̀jáde tó lè dá wàhálà sílẹ̀, kíkọ ìròyìn òfegè, ìpéjọ lọ́nà àìtọ́ àti gbígbé ìgbésẹ̀ láti dá àlàáfíà ìlú rú. gbogbo ẹ̀sùn tó fi kàn wọ́n nù. agbẹjọ́rò ọlọ́pàá Síkírù Ọ̀pálẹ̀ ṣàlàyé fún ilé ẹjọ́ pé níṣe ni àwọn afurasí náà lérí láti rọ gómìnà lóyè. wọ́n sọ bẹ́ẹ̀ lóòótọ́ àwọn kìíní yìí ó mọ̀ ga wọ́n sí é ní ilẹ̀ tẹ́ gbà lọ́wọ́ wọn kọ́nà ń ṣàánú wa. ẹ ṣáà tètè gbogbo ẹ̀bẹ̀ tẹ́ bá mọ̀ bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ti èèyàn ńláńlá èèyàn jàǹkànjàǹkàn ẹ tètè bọ́n dá sọ̀rọ̀ yìí kó tó di wípé ó bọ́ sódì ó dá o. nìbàdàn náà ni a ti mú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé wa o ní CAC Òkè Agbára oúnjẹ bí ẹni pé mo ti rè é ṣe ìgbélé àdúrà ń bẹ̀ mú rí orúkọ yẹn fẹ́ wà fàmílì ọmọ torí òkè dé orí òkè ọlọ́run wà o. lálẹ́ ọjọ́ ẹtì ọjọ́ 13 oṣù kejìlá ọdún 2024 yẹn lánàá yìí ní iná ṣẹ́yọ lójijì nínú ilé ìjọsìn CAC kan nìbàdàn lásìkò tí àwọn èèyàn ń ṣe ìjọsìn orin ọdún kérésì yẹn orin kàró. gẹ́gẹ́ bí àwọn tó sojú wọn kòró tó wà ń bẹ̀ wọ́n ní náà káwọn ọmọ ilé ìjọsìn Ọlọ́rundá road ní ìjọba ìbílẹ̀ Lágelú ní Ìbàdàn. wọ́n ní àwọn kan tí ẹ̀ ń sùn wọ́n ní káwọn ọmọ rẹjú di àkókò ìsìn ìṣọ́ òru sẹ́wọ̀n pé ìṣọ́ òru náà sábà mọ́ fi ṣe. ó ní wọ́n sùn lẹ́kọ̀ọ́rún lè dá lójú wọn kọ́ mọ́ àmọ́ tó gbénú sọjí ṣùgbọ́n nígbà tí iná ṣẹ́yọ lójijì tó ká wọn mọ́ wọ́n ní wọ́n fò dìde látojú àlà kò yí sí o wọ́n ní kò yí sí láti jáde náà ṣùgbọ́n wọ́n sáà jáde. bákan náà ni wọ́n sọ pé ìyá àgbàlagbà kan wà lára àwọn tí iná ká mọ́ o ṣùgbọ́n wọ́n ní a gbọ́ pé ìrìn ẹsẹ̀ nira fún màmá náà tẹ́lẹ̀ ṣùgbọ́n nígbà tí iná ṣẹ́yọ lójijì wọ́n ní màmá kò lè jáde. iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Ọ̀yọ́ fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o ṣùgbọ́n a gbọ́ pé kò sí èèyàn kankan tó kú o wọ́n ní iná kan ra ìyá ni o ṣùgbọ́n wọ́n dóòlà ẹ̀mí ìyá oríṣiríṣi dúkìá bẹ́ẹ̀ náà ní ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló bá lọ o. Ọlọ́run ṣàánú wa lórí ọ̀rọ̀ náà yìí wá sí ń ṣèkìlọ̀ ṣọ́ọ̀ṣì lélẹ̀ iṣẹ́ ìṣe pé wọ́n tan kándù kọ́lọ́ ṣàánú wa o. ó dá o ẹjẹ́ wa tún sáré dé ti ọ̀dọ̀ ìjọba ológun orílẹ̀-èdè Niger níbi tá a ti gbọ́ pé wọ́n ti fòfin de BBC àwọn ìròyìn ńláńlá láàfin kan yìí à ń bọ̀ lórí ti Kemi badenoch ọ̀rọ̀ ó jàbọ̀ ńbẹ̀. wọ́n ní ìjọba ológun orílẹ̀-èdè Niger ti fòfin de iléeṣẹ́ ìròyìn BBC fún oṣù 3 lórí ẹ̀sùn pé wọ́n gbé ìròyìn òfégè ìròyìn fògànà tí wọ́n ń gbé káàkiri lórí ìṣèjọba ìlú náà. irú ìròyìn tó sì gbé wọ́n ló lè dá omi àlàáfíà ilẹ̀ náà rú àti pé irú ìròyìn náà tún lè domi tútù sí ọkàn àwọn ọmọ ogun tó ń dojú ìjà kọ àwọn alákatakítí ẹ̀sìn. wọ́n ní kí ló dé tí BBC ń gbérú ìròyìn bẹ́ẹ̀ o. mínísítà ètò ìròyìn orílẹ̀-èdè náà Raliu Sidi Muhammad ló kéde ìgbésẹ̀ ìjọba náà o. ìròyìn fògànà ìròyìn fake ìmọ̀ dá wàhálà alẹ́ àwọn èèyàn sì mọ̀ tètè bílíìfù ẹ̀ ní mọ̀ tètè jó lọ́jù torí ẹ̀ ní àwa náà ṣe ní abala kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ǹdì ẹ̀. bá a ní pápá àpájá mọ́ wọnú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé náà ó ní ti àǹtí Kemi badenoch ibi tá a ti gbọ́ tán ní ọ̀tá pọ̀ ju ẹni mi lọ fún àǹtí Kemi badenoch kí o lórí ọ̀rọ̀ tó kàn rọra sọ mélòó wá lọ̀rọ̀ ọ̀rọ̀ láì méjì péré
pé I am more Yorùbá than Nigeria, èmi gan sọ bẹ́ẹ̀. Kí ló dé tèmi sọ bẹ́ẹ̀ ní ìsìn tán wà ní bọ́ọ̀ì bọ́ọ̀bì yẹn, kí ló dé tó ṣe sọ bẹ́ẹ̀? I am more Yorùbá than Nigeria. Ọmọ Yorùbá ni mí, mi ò ní fọwọ́ sí júwe lé bàbá mi. Yorùbá ni mo kọ́kọ́ jẹ́ kí n tó jẹ́ Nàìjíríà. Yorùbá sì rèé, in fact akànlé ní orílẹ̀-èdè Yorùbá ju orílẹ̀-èdè lọ. Ìran ní Yorùbá, ìran ńlá bí ìran Júù ní Yorùbá. Yorùbá is different. Ẹ wá ń bú Kẹ́mi torí pópé rẹ̀ ń Yorùbá. Ṣé bí títí dìdá yìí, ṣé bí inú Nàìjíríà náà ní Yorùbá sì wà? Kí ló dé tẹ́ wá ń bú? Ó ṣe bú Nàìjíríà, ó lo Nàìjíríà, ó lò wọ́n láti fi wọlé ìdìbò. Kò sọlé olóṣèlú tí kì í ṣe sáàrẹ Tinubu ò lo Yorùbá nation ni. Ṣé wọ́n sọ fún Buhari nígbà tó ń sọ fún Buhari àwọn ló kàn? Wọ́n sọ fún Buhari wípé Yorùbá nation bẹ́ẹ̀ bá ti rí fọ́nrán yẹn ẹ bá ń tẹ̀ sí ilé agbára kí n wò ó. Ó tásìkò náà tá a máa gbà á, ọmọ tó mówó wálé ni bàbá àti ìyá ẹ̀ máa yan rìn. Agbára yìí kò ń ṣe fún Òkè Ọya nìkan. Tí ò bá sí àwa èmi tí ń dúró wájú yìí tí ń lérí ogun tí ní òkè Buhari nìṣó ká máa bá lọ. Kò lè di president. Ó ṣe kìíní olùlẹ̀, ó ṣe kejì olùlẹ̀, ó ṣe kẹta olùlẹ̀. Ó tiẹ̀ sunkún lórí tẹlifíṣàn pé láyé òun ò dùn rán mọ́. Mo dẹ̀ lọ bá ń gàdùn náà wà rán ọ̀rọ̀ ẹ̀pọ́n kọ́ lélẹ̀ àdúró tiẹ̀ wà á dẹ̀ wọlé. Nǹkan kan ní pé o ò ní fọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Nǹkan kan ní pé o ò ní fọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Nǹkan kan ní pé o ò ní fọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Ó dẹ̀ gbà. Àtijọ́ tó yẹ ti débẹ̀, mi ò gba mínísítà, mi ò gba contract, mi ì tọrọ ọbẹ̀, mi ì tọrọ gàrí, mi ì tọrọ fúra lọ́wọ́ ẹ̀, mi ì dẹ̀ ìyàwó ń bẹ̀. Ó wá ní lọ́tẹ̀ yìí o, Yorùbá ló kàn. Tá a bá dẹ̀ sa Yorùbá náà, èmi ló kàn. Òun náà lẹ ti gbọ́ yẹn o, bẹ́ẹ̀ bá ń fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ èmi ló kàn ti wá, ibi tó ti wá gangan rèé o. Bàbá náà sọ̀rọ̀ tó pọ̀ ń bì, wọ́n sọ̀rọ̀ ń pa Ọ̀ṣínbàjò bí wọ́n ṣe ní kàn méèyàn wá, tàbí wọ́n tiẹ̀ ti kọ́kọ́ sọ wípé kàn wá sí igbákejì Buhari, ṣùgbọ́n táwọn ní àwọn ò ṣe nítorí muslim ticket nǹkan torí wọ́n ṣàṣọ gbogbo ẹ̀dá lẹ̀ pé torí ẹ̀ lọ́n ṣe fa Ọ̀ṣínbàjò lẹ̀ pé torí ẹ̀ àwọn ló kàn nígbà náà. Ẹ̀wọ̀n ó sì ti wá àbí ò kàn wọ́n báyìí, ó ti kàn wọ́n gbọ̀ngbọ̀n. Akànnì ká fi ṣe ìrántí, ká fi rán ilé tí gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo ilé ìwé ìròyìn ni o, àtàwọn ọmọ Yíbò àtàn kan ní UK náà tàn ń pariwo pé ṣe bí Kemi badenoch ṣe bó lo kinní kan ó fi wọlé, ó lo Nàìjíríà, ó bẹ àwọn ọmọ Nàìjíríà nígbà yẹn pé kàn dìbò fóun kó ń sálè wọlé, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbó wọlé tán ó wá ń tẹnu bá àwọn ọmọ Nàìjíríà. Ṣé ààrẹ Tinubu nìsín gbọ́ tán sọ pé àwọn sọ fún Buhari, àwọn kìlọ̀ fún Buhari lérí ogun wípé níṣó ṣùgbọ́n ò ní fi ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Ẹ̀mẹ́ta ni mo ní kàn repeat ẹ̀. Orílẹ̀-èdè àbí kí lẹ gbọ́, ṣé wọ́n dárúkọ ìran Yorùbá? Ibi tán ti dárúkọ Yorùbá lápapọ̀ wọ́n dárúkọ ẹ̀ pé àwọn sọ fún pé Òkè Ọya nìkan kọ́ ni àwọn nìkan kọ́ náà mọ̀ wà ní síìtì agbára, pé Yorùbá ló kàn. Ṣùgbọ́n nígbà tó wá kan Yorùbá tán ta ló kàn nù Yorùbá, wọ́n láwọn ló kàn, ó sì ti kàn báyìí. Ṣùgbọ́n wọ́n mọ̀ọ́mọ̀ dárúkọ orílẹ̀-èdè Yorùbá. Ó ní fi ẹlọ́túngbọ́ ẹ lè yí sẹ́yìn. Ó náà sọ fún pé ó gbọ́dọ̀ fi ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Kí ni túmọ̀ ẹ̀? Orílẹ̀-èdè Yorùbá kì í ṣe Yorùbá nation nílé ìbò, Yorùbá nation yẹn kí ni túmọ̀ ẹ̀? Orílẹ̀-èdè. Ẹ̀yin tẹ́ ń bú Kẹ́mi dà, ìgbà tí Yorùbá nation, ìgbà tí orílẹ̀-èdè Yorùbá bàbá ní ká sọ ní Yorùbá, orílẹ̀-èdè Yorùbá kọ lẹ́tà sí ààrẹ èmi ló kàn, ṣé wọ́n dáhùn?
ẹ̀wà aláàárẹ̀ ò ní sọ nǹkan kan sọ̀rọ̀ yìí ẹnu Kẹ́mi badenoch gbà ó lè ti rí yẹn ṣé wọn lo Yorùbá nation nígbà tí Yorùbá nation wàá rè ìbọn tán kọ lẹ́tà tán ṣe gbogbo ẹ̀ sàn dá Yorùbá nation lóhùn sàn dá Yorùbá nation ṣé torí pé ó dẹ̀ ti dárúkọ Nàìjíríà yẹn kó mọ́ sòótọ́ ọ̀rọ̀ mọ́ kó mọ́ sọ ohun tí ń lọ Nàìjíríà Davido náà jáde sọ sẹ́yìn ọmọ Nàìjíríà ò fòótọ́ o wọ́n kàn mọ́ parọ́ pa àwọn fẹ́ kí Nàìjíríà dáa ni o wọ́n láìkẹ́ àwọn gan-an ń ba Nàìjíríà jẹ́ Nàìjíríà gbọ́dọ̀ dá àwọn olórí yẹn ó dá kí n tẹ̀yìn ń sọ yẹn kí ló fi yàtọ̀ sí ti Kẹ́mi torí pé ipò tí Kẹ́mi wà tó fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni bọ́ì kan gbé ọmọ Ìgbò wọ́n ti fẹ́ gbé ẹjọ́ Shettima ti fẹ́ gbé ẹjọ́ kojú onímọ̀ wo àwọn ọmọ Ìgbò yìí tí ìyanjú ti ń èyí Simon Ekpa yín ò sọ jù bẹ́ẹ̀ lọ àbí Kẹ́mi pàṣẹ pé kéèyàn kankan mọ́ jáde àbí ó sọ ní kéèyàn kankan rè mọ́ ṣe síta tó ẹ jẹ́ agbárùkù ti nǹkan wa gbogbo ẹ̀yin tí wàá rí báyìí Ọlọ́run ti convince gbogbo wa kọ́ta mọ́ bá rí wa confuse ó convince wa ó yàtọ̀ síra wọn pé gbogbo ẹ̀yin tẹ́ ní Kẹ́mi ẹ jẹ́ fílẹ̀ kò ní báyìí dá sí ti Yorùbá nation bí ò bá ti ẹ̀ gbé àsíá Yorùbá nation dání àjẹ́ńdà tó sọ yìí gangan kí ló fi yàtọ̀ ó dàbí ọ̀rọ̀ Jésù Kristi táwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wá fẹjọ́ sùn pé àmọ̀rẹ́ èèyàn kan tí ń ṣe iṣẹ́ ìyanu tí ń ṣe mírèkù lórúkọ rẹ̀ tí ò sì sí lára àwọn ọmọ ẹ̀yìn àwọn the 12 disciples ní ẹ̀ mọ̀ pàwọn ní Jésù kọ́kọ́ kó jọ àwọn kọ́kọ́ ní the first church àwọn ní the first church so tẹ́ bá ráwọn church kan tí wọ́n ń gbàbọ̀dè fún Jésù ní ìsìn tán ṣe tí Jésù nìkan ṣe ẹ rántí pé lára àwọn first church Judas wà ń bẹ àwọn ti ran Judas nù sópin àwọn ti ran Judas nù tó ṣe Judas ní ó ṣẹlẹ̀ sàn náà ṣùgbọ́n àwa preach lónìí kí ni Jésù fi dán lóhùn ó ní a house stand against itself shall fall ó ní tó bá lo orúkọ òun wọ́n lè mọ́ di ara àwọn ó ní ìtumọ̀ rẹ̀ náà ni wípé kankan náà làwọn fi wọ́n lẹ̀ Kẹ́mi lè mọ́ dárúkọ Yorùbá nation ṣùgbọ́n tó mú tó jáde ní táìmù yìí tó ní Yorùbá lóhun kọ́mọ Haúsá náà lọ́mọ Haúsá lóhun kan proud of themselves ṣùgbọ́n wípé kò ní tẹnu àbùkù bá gbogbo àwọn kìíní yóò tẹnu àbùkù bá wọn o yóò tẹnu àbùkù bá wọn torí iṣẹ́ ọwọ́ wọn ò mọ́ gbogbo wa náà la sì mọ̀ kí ló wá dé Kẹ́mi tàbùkù lu Nàìjíríà Kẹ́mi ò tàbùkù lu Nàìjíríà lọ́dọ̀ tèmi àwọn olórí yín ní tàbùkù kan ó rántí orísun rẹ̀ ní ó ní Yorùbá lóhun kò gbàgbé orísun rẹ̀ ní Yorùbá náà ló sọ bẹ́ẹ̀ dandan ni kó jẹ́ orúkọ Yorùbá o kò wà ní fún ẹni tó ní kó lọ yọ Kẹ́mi kò ní ẹ̀yìn orúkọ ẹ̀yìn ò mọ̀ tó bá ìsì wá ni ẹgbẹ́ èèyàn kan ló ní ó lọ yọ Kẹ́mi dànù ló ṣe dá lóhùn pé àmọ́ Yorùbá dànù gbogbo yín tẹ̀ ń bókó kiri èèyàn kan ò ní kí n rèé yọ orúkọ Yorùbá mi kó nú orúkọ mi ọ̀rọ̀ ńlá ló sọ èmi náà wà ní fún lésì ẹ wá ní kí Kẹ́mi ṣe kinní kan ẹ̀yin ò ṣe sọ in relation to ọ̀rọ̀ in connection to ọ̀rọ̀ tí under my foot sọ sí ẹ̀yin èèyàn ìfọ́ni fóòtọ́ Nàìjíríà ẹ kàn mọ́ ẹnu lóòótọ́ yín wà ẹjọ́ ẹ fẹ́ kí nǹkan dáa bóò ni ó ṣe dáa nínú owó ilé. ṣùgbọ́n àwọn ọmọ pé àkíyèsí Kẹ́mi náà sí kójọ kó rọra tẹ́lẹ̀ a mọ̀ wípé ìdí òótọ́ ló wà ṣùgbọ́n kójọ kó ṣọ́ra rẹ̀ gan gidi ni nítorí wípé àárín ọ̀tá ló wà o àwọn ti lé wọ́n ń jùkọ̀ sí àwọn tààrin ibi tó wà yẹn náà àwọn gan-an kó Nàìjíríà sí yọ́yọ́ o wọ́n sì ṣe ń rí tí ó fẹ́ ba àárín àwọn àti àwọn táwọn múlẹ́rú tán bíbi tán ti ń jẹun àbí bí ìgbà ibi tán ti ń jẹun ni wọ́n sì ti ń rí bí ẹni pé ó fẹ́ ba bẹ̀ jẹ́ wọ́n fẹ́ kó ba relationship yẹn jẹ́ wọ́n láìpẹ́ òótọ́ ti ń sọ òun náà ó sì ń sòótọ́ láàrin wọn náà nídìí èyí Rẹnu Ọmọkiri náà pàkíyèsí wá sí nǹkan kan mo sì fẹ́ ká jọ gbọ́ níbi tó ti ní kí Kẹ́mi náà kó rọra sọlẹ̀ kó rọra sọtẹ̀ pé kó náà lo diplomacy bó ní yóò lo diplomacy ṣùgbọ́n olóòótọ́ tààràtààrà ni àárín ibi tó sì wà náà
wọ́n ń sòótọ́ ṣùgbọ́n àwọn náà burú. Rẹ́nà Mọ́kìrì wá fi àwọn mẹ́ta kan ṣe àpẹẹrẹ. Ó dárúkọ Obama, ó dárúkọ John Fasanu fúbọ́là ẹ rántí ọmọ Nàìjíríà, bẹ́ẹ̀ náà ló dárúkọ Anthony Joshua ẹlẹ́sẹ̀ abẹ́sẹ̀kú bí òjò. Ẹ jẹ́ n kọ́kọ́ mẹ́nu létí Anthony Joshua wọn ò ní pẹ́. Ó ní gbà kan ó ní wàhálà pé gbóògùn olóró pé wọ́n test ẹ̀ nígbà tó fẹ́ lọ jẹ̀sẹ̀ kan, wọ́n wá ká kì í ṣoògùn olóró náà, àwọn kinní tán máa ń lò láti fi jẹ̀sẹ̀ dope, wọ́n máa fi dope. Wọ́n ní wọ́n kanú ẹ̀jẹ̀ rẹ̀ nígbà tán ṣe test fún. Wọ́n nígbà tán máa gbé ìròyìn, wọ́n ní ọmọ Nàìjíríà náà pé ọmọ born Nigeria heavyweight kinní kan. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí ó win tó di heavyweight champion, wọ́n ní wọ́n pè ní ọmọ Britain. Ó nígbà tí John Fasanu náà fúbọ́là, ó nígbà tó ní wàhálà, ó náà pè lọ́mọ Nàìjíríà. Nígbà tó ń rìn ní dáadáa, tó ń gbá bọ́ọ̀lù dáadáa, ó náà pè lọ́mọ Britain. Ṣùgbọ́n àwọn nǹkan kan lòun wà rántí pé orúkọ tó bá wúyàn lèèyàn mọ́, tó bá wọ ọmọ lọ́mọ mọ́ jẹ́ lẹ́yìn odi. Fasanu ò fìgbà kan wá jẹ́ ọmọ Nàìjíríà. Gbà tó ní wàhálà ló ṣe wá claim, gbogbo wa là ń pariwo nígbà yẹn, mo rántí dáadáa. Fasanu kò claim Nàìjíríà, Britain ní claim. Gbà tó ní wàhálà, ó ló wà l'Abuja báyìí. Gbà tó ní wàhálà ní claim kìíní. Ṣùgbọ́n ẹni yóò lóhun ò claim ọmọ ẹni tó claim Yorùbá ò ní tánù bí Nàìjíríà bá tánù. Yorùbá ò ní tásgàn ọmọ wa lélẹ̀. Rẹ́nà Mọ́kìrì sáà kì í sára wa kàn fẹ́ mọ́rọ̀ rẹ̀ lò díẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ló sọ̀rọ̀ tó Obama, àkíyèsí ló pè. Èmi náà sì fẹ́ ká Kemi náà yẹ̀ wò bó wá tó ọlọ́mbájú oríru fídíò wa ẹ̀. Orí Yorùbá ni orúkọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta Yorùbá ní ń jẹ́, badenoch ẹ̀yìn rẹ̀ ọkọ rẹ̀ ní ń jẹ́ bẹ́ẹ̀, kò sì jó kọ mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ bá gbọ́ fún nèmú ẹ̀. Olúkẹ́mi Olúfúntọ́ Adégòkè ní fún nèmú ẹ̀ kó tó wá rántí fi badenoch sí. Mẹ́rin ní ń jẹ́ pọ̀ kó ó rántí ilé gan-an ni, ó sókọ rẹ̀ mọ́ ìpínlẹ̀ rẹ̀. Ó sọ̀rọ̀ Obama náà, ó ní Obama ó ní gbogbo tó fi jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ó ní kò tẹnu àbùkù lu kìnìrí Kenya. Ṣé Obama ṣe kékeré pọ̀, kékeré mélòó ló ṣe ń Kenya, experience Kenya mélòó ló ní? Àti wípé ẹ lè fi wọ́n wéra àwọn experience oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ lè ní tó Obama ṣe ní kí Kemi ṣe, ẹ ṣe ní kí Obama ṣe, ẹ lè ní tí Obama ṣe náà ní kí Kemi ṣe. Ẹ lè fi agídí wà fún, ẹ ṣe ní kí Obama ṣe ní tí Kemi ṣe kó náà sọ̀rọ̀. Oníkálukú ló ní right ẹ̀. Bíbú làwọn èèyàn ṣe máa ń sọ báyìí, Obama ò sọ̀rọ̀. Ṣé Obama ní Kemi? Ó wù ní ò sọ̀rọ̀. Obama rẹ̀ jẹ́ ó wù ní ò sọ̀rọ̀. Kemi yàtọ̀, personality ẹ̀ yàtọ̀, àwọn tó bí Kemi yàtọ̀, ẹni tó bí Obama yàtọ̀, DNA wọn yàtọ̀, ohun tó jogún látara àwọn òbí ẹ̀ yàtọ̀, experience kan náà tán jọ ní ó yàtọ̀. Wọ́n lè mọ́ pa, ó kàn dàbí ọ̀rọ̀ lady tí ń kọrin Tẹ́ni Makanaki, ọmọ ológun ni bàbá rẹ̀, wọ́n pa bàbá rẹ̀ ni. Nígbà tí wọ́n wá sí Buhari ní kán wá fún ní ON àbí oyè national kìíní tán fẹ́ fún, rí bó ṣe lọ gbà tó yakayaka Buhari tí ò kíyàn kankan. Dele ló wá sọ, ó ní wọ́n pa bàbá òun. Ṣé ẹ lè fi story rẹ̀ wé ẹni tán pa bàbá rẹ̀? Àwọn èèyàn ṣe wọ́n sọ̀rọ̀ báyìí náà. Ẹ̀yin Kemi làwà wà ó 100% sí ni, nítorí ó ti ẹ̀wà ya èmi lẹ́nu, wọn ò mọ̀ pé ó lè sọ̀rọ̀ tó sọ pé Yorùbá lóhun. Àyàmọ́ Yorùbá, gbogbo wa lámọ́ Yorùbá, kì í ṣe àwọn ẹlẹ́tàn tí ń tàn wá. Àgbàre alàgbàǹlẹ̀ Yorùbá láti jọ yìí, wọ́n máa ń sákúsá ní àwọn òsì blame wọn nítorí àwọn olóṣèlú tí wọ́n ti sí wọn mọ́ kọ́nà. Ọlọ́run wà jẹ́ kó délé agbára pátápátá, ibi tó tiẹ̀ ti dé yìí náà kò ní ṣubú. Àdúrà ni ẹ mọ́ bá ń fi ràn lọ́wọ́, torí ibi tó wà yẹn lóòótọ́ mọ̀rìwò láàrin ẹ̀gún ni. Wọn UK náà mọ̀ ranjú wọn pèsè torí pé kò sálè ṣe kíní lọ. Ó mọ ibi tí ń lọ, ó mọ àjẹ́ndà rẹ̀, ó sì ń jọ bẹ́ẹ̀ ni pé èkú dá ti tẹ̀ lọ́wọ́. Ilé agbára ló wà, alágbára ni o. Alágbára ni ní UK, the first Yorùbá kì í kàn ṣe black láti dórípò yẹn, bí ìgbà tí Yorùbá rẹ̀. Obama tẹ́ ń sọ ìgan inú ẹgbẹ́ Democrat ló ti ráàyè, àwọn sì gba dúdú. Bẹ́ẹ̀ náà ní UK àwọn Labour wọ́n gba dúdú, ẹgbẹ́ liberalism wọ́n wà libra.
ṣùgbọ́n conservative dàbí àwọn republican ni bí àwọn core white kí black tó lè ráyè láàrin wọn tó sì nẹ́nu ọ̀rọ̀ kò sí tí ó ṣe àwọn alálẹ̀ tí ẹ̀mí alálẹ̀ ti gbé Kẹ́mi wọ̀ ẹ̀mí mọ́ ti wọnú rẹ̀ kò sí tí ó ṣe ó sòótọ́ débi tó dé yẹn nítorí ẹ̀ láyé mọ́ sọ pé whatever takes you up will keep you there will maintain you there bó bá ṣe rọ́lọ́ àwọn tó ń parọ́ náà rè wọ́n parọ́ dé òkè ni ẹ̀wọ̀n tó fi òótọ́ dókè ẹ wá ní kó sẹ̀wá mọ́ parọ́ ní ìsìn yóò rè bọ̀ irọ́ ohun tó mú àwọn tó fi rọ́ gun àkàbà dókè tán sì ń parọ́ wọn nígbà tán dókè kan lè rìn mí bẹ́ẹ̀ ẹ wà ní kẹ́ni tó sòótọ́ débẹ̀ kó yẹ òótọ́ sọ kó mọ́ sòótọ́ mọ́ irọ́ lẹ pa. ẹ̀yin tí Yorùbá nìsan ni mo fẹ́ bẹ̀ o ẹ má jẹ́ atara wa lọ́pọ̀ ìyẹn tara lé èèyàn lọ́pọ̀ kó ríra lọ́wọ́n o gbogbo Ọlọ́run sì ti wá bá wa ṣe báyìí ó ti fi dá wa lójú wípé Kẹ́mi dúró ti Yorùbá ó dúró ti ìran rẹ̀ jẹ́ káà náà gbárùkù tì ẹ fàdúrà sọ́wọ́ sí i àwa náà la máa ń sọ pé àwọn Yíbò máa ń dó tira wọn àwọn Haúsá máa ń dó tira wọn ṣùgbọ́n àwọn Yorùbá wọn ìdúró tira wọn Kẹ́mi ò sì ṣẹ̀ òótọ́ ló sọ experience ẹ̀ ní sọ ṣé yóò wà torí pé òǹjọ́ lóṣèlú bó bá tiẹ̀ wà níkan ọmọ Nàìjíríà wà dìbò fún un tó ń bá débẹ̀ òun ó tún íméèjì Nàìjíríà ṣe eléyìí tí ń ṣe yìí ara àtúnṣe kọ́ ni ṣé kìí sára àtúnṣe òkè àtúnṣe tẹ́yìn retí ni pé kó parọ́ wípé Nàìjíríà dáa Nàìjíríà sáwọn investors tó fẹ́ wá dókòwò tán lọ́hùn pé kiri ṣé wọn mọ̀ pé kò sí ná Nàìjíríà wọn mọ̀ pé wọ́n ń tan kándù wọn mọ̀ pé oríṣi àìmọye àwọn ọ̀rọ̀ náà ti ń ṣẹlẹ̀ yìí náà tó yẹ pé àtàrà kándù ti tàn ni kó mọ̀ sí iná lórílẹ̀‐èdè inú òkùnkùn ojoojúmọ́ ni national grid president Germany lọ́bẹ̀ níbi tó wà ní Nàìjíríà tó wà náà national grid tún collapse sọ̀rọ̀ Kẹ́mi ò wá ṣe àbòdí ìgbà téèyàn bá wo fásí ọ̀rọ̀ Kẹ́mi ká mi lára ẹ jẹ́ agbárùkù tí ẹ mọ̀jà àtúnṣọ̀tẹ̀ ilé yìí ẹ jẹ́ àfọ̀tẹ̀ ẹ̀lẹ́ ẹ jẹ́ káwọn èèyàn náà ti rí pé for the first time ẹ rí pé bàbá olódò dẹ́gan ò sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ ààrẹ Tinubu ò ní mo jẹ́rìí ẹ̀ fún gbogbo bí n tiẹ̀ mọ̀ kúlẹ̀ bí n tiẹ̀ mọ̀ wọ́n délédélé mo mọ̀ pé kò ní sọ nǹkan kan ẹ rí àfi tó bá kàn fẹ́ cover up díẹ̀ yóò sọ̀rọ̀ kí ló fẹ́ sọ̀rọ̀ sí Kẹ́mi fún. dá Davido gan san ráyè ni bẹ́ẹ̀ náà làwọn kan náà wọ́n lè kóra wọn jọ kínní làwọn kínní kan Kẹ́mi journalist làwọn kò yẹ kí Kẹ́mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ kí ni ò ní sọ yóò sọ jù bẹ́ẹ̀ lọ ntọ́lọ́run ràn ní sọ̀hún kò jù bá náà lọ lórí ọ̀rọ̀ ti Kẹ́mi bẹ́ẹ̀ náà ni spokesman Atiku náà ti sọ̀rọ̀ sí Shettima wípé kó lè kórè ìrántí ẹ̀ níbi tó ti ya kó lọ rán aṣọ rẹ̀ kó pe àwọn tọ́wọ́n gan aṣọ kí lórúkọ wọn náà mo gbàgbé àwọn tí wọ́n gbé àwọn ọmọ Ghana ni wọ́n ṣe é jù tọ́ wọ́n gbé machine tọ́ wọ́n gbé sínú àpótí wọn tọ́ wọ́n gbé kiri tọ́ wọ́n rán aṣọ tọ́ wọ́n bá yàn gan aṣọ pọ̀ bá ti ya kí ló kọ wọn náà ẹran létí nínú comment section mo gbàgbé eléyìí ẹran létí nínú comment section ó dá ẹjá kó mẹ́wọ̀n ẹjá lọ sọ́dọ̀ Farotimi o níbi tá a ti mọ̀ pé bàbá fẹ́ wọ́n ti ní ìyẹn àwọn institution wọn káàkiri wọ́n ní kan yọ wọ́n ti gbé ẹjọ́ lọ sọ́dọ̀ àwọn àdájọ́ agbẹjọ́rò pé kan yọ orúkọ Dele Farotimi kúrò nínú àwọn tí mọ̀ ṣe ẹjọ́ tí mọ̀ kúrò nínú àwọn agbẹjọ́rò Nàìjíríà pé kan sì stop wé rẹ̀ mo ní ṣé bí ọ̀rọ̀ wà nílé ẹjọ́ kí lẹ fẹ́ stop wé ẹ̀ ó bó dìgbà tí ilé ẹjọ́ bá ní ó jẹ̀bi o ẹ ní sùúrù ẹ jẹ́ kí ìwé máa fò lọ ìwé tó tiẹ̀ ti lọ táwọn èèyàn tán ti kà lọ òun náà wá ń sọ̀rọ̀ pé òun ò rán èèyàn kankan lẹ́bẹ̀ o àwọn èèyàn wá ní kí lóde tó ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé odidi Peter Obi dìde ó rè bá bẹ̀bẹ̀ ṣé táìmì ló yẹ kó máa sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣùgbọ́n mi rò pé Peter Obi ní ń bá wí o òun fẹ́ kí justice ṣẹlẹ̀ ni mo rò pé ó ní evidence ó sì dá lójú àwọn ará àbí sì ti ń fún condition pé tó bá fẹ́ ká gbójú kúrò ńbẹ̀ ìwé rẹ̀ ń stop ẹ̀ má jẹ́ kí òótọ́ tó lóòkọ́ tó jẹ́ irọ́ lọ́dọ̀ tàwọn ẹ má jẹ́ kó spread mọ́ kó o sì wàá sanwó tanràn ṣùgbọ́n lóun ò san kọ́bọ̀ ó lóun ò sì ní stop ẹ̀ àwọn ẹ̀rí kọ̀ọ̀kan sì ti ń jáde
ní ilé ìtàn ní orílẹ̀-èdè USA fi síta 2021 ó ti ń jáde díẹ̀díẹ̀ bóyá Délé wá ní àwọn ẹ̀rí o bóyá kò ní o ó sànìkan fòǹlẹ̀ kán jẹ́ kàn jọ fà á nílé ẹjọ́ ṣùgbọ́n àwọn tí Peter Obi ti ń gbé kiri wọ́n ní Peter Obi ní bá wí Aisha tún ti jáde wọ́n ní Peter Obi kan mú kan àwọn gbogbo wọn sá ṣùgbọ́n bàbá kan tó ń jẹ́ ọ̀jọ̀gbọ́n tán náà ń gbèsè Délé Farotimi lẹ́yìn ní ìsìn ó ní mo fẹ́ kẹ́ ẹ bá ń sá sí inú ilé agbára wọ́n ní èèyàn yìí parọ́ mọ́ mi Èkìtì mo ní bó o lẹ ṣe mọ̀ pé rọ ní bí gbogbo yín ẹbẹ́ ẹlẹ́jọ́ ti wà ń kóòtù ẹ bá dúró de kínní ẹ já gbọ́rọ̀ lẹ́nu wọn ná ká wá tó mọ ibi tá à ń lọ bá a bá padà dé. You have rightly observed that a petition is before the LPDC. The LPDC is a body of seasoned lawyers and judges. So it's an independent body of the legal profession, a committee of the body of the benchers. So the LPDC is a court. And once a matter is pending before the LPDC, I'm not going to come here and comment on it or predict what's going to be the outcome of their judgment. So I leave that to the LPDC. But what I know as a matter of general principle is that all members of the legal profession are subject to the regulation of the profession, regulation by professional bodies. And one of the bodies that has been established to regulate the conduct of lawyers is the Legal Practitioner Disciplinary Committee. So I'm not going to forecast what the LPDC will decide, but I know that the LPDC is an independent body made of seasoned, well-educated, well-informed, Nigerians and members of the profession, lawyers and judges. So I think we cannot preempt what the LPDC will decide. But what I know as a matter of general principle is that when any member of the profession is found to have committed infractions of professional ethics, the appropriate sanctions will be meted out. And where the committee thinks that nothing wrong has been done, I know the committee will also appropriately decide. So I think we should leave that, leave it at that for now. Yes. Sometimes when you mention the name Chief Afeba Babalola, don't forget that Chief Afeba Babalola is not just an individual. Chief Afeba Babalola has become an institution in this country, whether we like it or not. I know that the office of Chief Afeba Babalola has offices in different parts of Nigeria. In fact, they also have offices outside Nigeria. And I'm aware that the Ibadan office, which is the headquarters of the office, has instituted an action. I'm aware that the Abuja office, headed by a seasoned lawyer, has also instituted an action. The Lagos office has instituted an action. The various offices are working. That is why I expected that the young man, in writing his book, would conduct adequate research to know who is doing what, not just targeting this gentleman par excellence, the foremost legal luminary, Afeba Babalola. He's an institution. You cannot just get up from nowhere and attempt to bring down such a renowned statesman, elder statesman, who has made so tremendous contributions to the development of the legal profession. So when you talked about some people filing, these different actions have been instituted by different individuals. Although the office is one, but there are different people running these different offices. If in their opinion, they want the input of the courts, they have gone to court in Ekiti, some have gone to LPDC, some have filed some civil actions. I think the legal system, I do not see any conflict. The legal system knows how to resolve all of these issues without one being contradictory of the other. Unlike in the case of judges, where judges are involved, you have to go to the NJC and get the matter resolved by the NJC before a court of law can intervene. But when it comes to legal practitioners, there's no priority in terms of where you go first. You can go to court where there's a criminal allegation, which is what has been done, to deal with the issue of criminal defamation, which is going on in Ekiti. Then some other people have filed an action before the Legal Practitioner Disciplinary Committee. So these different actions can exist concurrently. There is no rule of priority as to where you start first. What's important is that where any infraction has been found, where there has been a violation of the law, any of these processes, can be legally applied to ensure that, everybody keeps within the framework of the law. Ó dá ilé tá a mọ̀ fi ká gbogbo ìròyìn lẹ̀ náà lónìí ó ní tí àwọn tí ọwọ́ bá ò tá a sọ wípé wọ́n máa ń lọ dọdẹ wọ́n á lọ dúró ní ẹnu ọ̀nà báńkì tàbí tí ATM bá wà wọ́n máa sọ àwọn tó bá gbowó wọ́n sì lọ́wọ́ lọ́wọ́ gbà bí tán ti rí oúnjẹ òòjọ́ wọn jẹnu
àwọn olè ọ̀gárá ọlọ́ṣà sùmọ́wọ́ ti bà wọ́n ro tẹnu wọ́n kọ̀ǹfẹ́ ṣe bá ń sá sí ilé agbára ìbò náà sọ àṣà tó tónu sí ní Yorùbá bàbá sì ń bá fídíò yẹn bọ̀. The day we were caught at along Ogbeni Road, we were in our car when the police came. So where we were, they now asked us what we were doing. We now said we were waiting for people that will want to withdraw money from the bank. We now trace them, follow them to go and open their car and collect the money. The one we took was one at along Ogbeni Road. Another one was at FMC Hospital. The one is at, I think, same along Ogbeni Road, finished. The one we collected was 200, another one was 100,000. People who have been terrorizing that axis, and they have seen them once, and they come in tinted vehicles. Another victim, a businessman, identifies one of the suspects who allegedly broke into his car, taking his money and valuables. On the 4th of November 2024, I went to a bank. I kept my 2 bags at the back seat of my car due to I was in a hurry. So getting to the bank, I couldn't leave the bags at the back seat. So I brought out the 2 bags and put them in the boot of my car. Then I went to the bank and proceeded with my transaction. After that, I entered my car and went straight to the hospital. My car windows were smashed. On seeing that, I put my hand in the window, opened my car from the back seat, then opened the front door, which was obviously damaged. Then after opening my boot, I could not find my 2 bags. Items that were there was 210,000 cash, my phone, Android phone, my laptop, 4 power banks, and all so many other official documents used in the office. That same day, the CMD of the hospital told me that please, I should be patient. I should come the following day. They must have finished with their CCTV camera investigation. I recognized one of them. That's the second one that was talking. That one is 50 years old. Well, he was huge. I was able to recognize him. He was huge. So the public are advised to exercise caution when they are going into cash money or when they are going into deposit money. And also encourage people to embrace the use of technology. When you need to do transfer, do transfer. I think we should leave the era of carrying physical cash from one place to the other, because you agree with me that in as much as the police, we are doing our best, the police cannot be everywhere at the same time. So make it easy, embrace technology, embrace internet banking, embrace mobile banking app. You can do transfer instead of carrying physical cash. Also, where you are parking your vehicles to is also very, very important. You can park your vehicle and tell somebody to just help you look at. Please, I'm coming. Watch out for me, I'm coming. And if any person comes to try and open, because it takes time for them to open the door, they can also get caught and whatever. Ó rẹ̀ káàbọ̀ padà ní ìrìjù báyìí lọ nínú ìròyìn ọlọ́mọ orílẹ̀-èdè bàbá wa ti ṣe ìdí orúkọ rẹ̀ ọlọ́mọ orílẹ̀-èdè tòní oníyàn sí ọlọ́bẹ̀ sórí báwo lóòótọ́ ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè ni àwọn ti US wọ́n pọ̀ ń bí ti UK pọ̀ ń bí àwọn ti Spain pọ̀ ń bí àwọn ti Liberia wà ń bí àwọn ti UAE wà ń bí àwọn ti Ghana wà ń bí àwọn ti Europe wọ́n yapa àwọn ti Nàìjíríà náà ò gbẹ̀yìn àwọn ti Benin Republic àwọn ti Germany wọ́n pọ̀ ń bí ó ti di pàdé ọlọ́mọ orílẹ̀-èdè adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o citizenship a ní rí jù báyìí lọ jàre mo máa mísì ń jàre títí ọ̀la náà ni kò ní pẹ́ jù mọ́ a pàdé lọ́la Ọlọ́run ni kì í ṣe èèyàn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibà rẹ̀ náà ní ibà bí wọ́n lẹ́wọ̀ ibà yànnà ibà sánuwọlé ìwé náà ní ibà tọ́jú àbẹ́ǹkù ibà sòdodo ibà lọ tààràtààrà tó bá ti dọ̀rọ̀ dodo àti ọ̀rọ̀ òtítọ́ sàn láàrin ajé ní mú ní pakọ̀rọ̀ lọ straight to the point ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ ká yànnà ká gé láwẹ́láwẹ́ ká sá sí wẹ́wẹ́ Ọlọ́run ó fi dè á lọ́rùn èmi náà ní ibà rìn gínigíní tí kúmi àti kò yìnbọn ọkọ̀ arúgbó èmi náà ní ibà ọ̀páka tó ń sọkọ fún òpéke lórí ìkànnì náà ní kí gbogbo ẹ̀yin bá lé ilé ẹ mọ́ bínú o ẹ bá ti di táìmù ìròyìn yìí mo ti gbàyàwó yín bá a bá ti parí ìròyìn wọ́n rìlíìsì wọn fún yín yọ̀ọ̀dà fún gbogbo wa o ní fìbànújẹ́ sọdún ọdún súnmọ́ wa náà súnmọ́dún ayọ̀ la fi sọdún ó dá ní pápápá ẹja mọ̀ dágbére fúnra wa ká mọ̀ tún bẹ̀rẹ̀ part 2 èmi ò mọ̀ dúró dè nínú abala comment section báyìí ẹ bá yọ ẹ bá pín kókálé-kókákó ẹ wá mọ̀ tíngù mi nínú abala comment section wọ́n mọ̀ dúró dè ayọ̀ la fi pàdé lọ́la I love you goodbye.